àgbàgbé kí ni. Oh my gosh. wọ́n mọ̀ ní ẹ máa kọrin nínú ọgbà kíní gbà. Ibi èso bẹ́ẹ̀ ìbàdí náà lòun náà rìn sí. Ibi èso bẹ́ẹ̀. yes obey. apes obey ẹ̀yin ọ̀bọ. àwọn náà tún ṣe àlọ́ ọpẹ́ ká tó mọ̀ pé àṣé ẹ̀yin ọ̀bọ ẹ̀yin ìnàkí. ẹ̀gbọ́n ràn. ìjọba ní èso bẹ́ẹ̀ ẹ̀yin náà ṣe ẹni ọba sọ èso bẹ́ẹ̀sì tọ́ba yìí ti ṣe é ní sí. ọ̀bọ̀lágídò. bọ́lágídò mọ́. adẹ̀sí ń dáhùn dì sí yìí o. èmi ò lè dáhùn gbà tó ti yé mi ti pẹ́. nígbà béèyàn ọba mọ̀ tán èèyàn kàn máa fi ìbò pe rẹ̀ lólè. iná ni béèyàn ọba tiẹ̀ wọ́n ní ọlọ́mọṣẹ́ aníkòkè ó kò béèrè ní téèyàn ọba mọ̀ èèyàn gbọ́dọ̀ máa béèrè ni. ẹlòmíràn mọ̀ tí wọ́n ti ń pè ní apẹ́rù ni. apes. ẹ wo ẹyin nu Ọlọ́run. ṣé gbogbo ẹnu lẹ́fẹ̀ẹ́ wọn fún sọ pé gorilla ni. How are you? ẹ tẹ fáìn díẹ̀ jàre. èwo ni díẹ̀ bẹ̀ ọ̀dà tán yán yín. àfáìn bí ọwọ́ kí ló dé. ó ti dìjà. ó dìjà o. ó dà ǹjẹ́ òde ìmọ̀ sọ fún ọmọ ní. pé ọ̀pọ̀ èèyàn ní máa han rẹ̀ lé ìmọ̀lẹ́sùn pé ń wá ràn wọ́n lọ sọ́dọ̀ bọ̀dá rẹ̀ ẹ̀gbọ́n rẹ̀ bàbá rẹ̀ tó lówó yóò sì gbé gbogbo ìgbẹ́kẹ̀lé ayé rẹ̀ yóò gbélé títí ọjọ́ òfin dalẹ̀ ọmọ pé ti ọ̀sẹ̀ tó lọ lọ́run nù wá gbọ́ ọmọ pé ọ̀pọ̀ èèyàn ní máa sátọ olówó ọlọ́rọ̀ tí ń bẹ láwùjọ wọn ò sì mọ tí olówó ń fẹ́. wọn mọ tó lówó ń fẹ́ àbí báwo. wọn mọ tó lówó ń fẹ́ látọ̀dọ̀ mẹ̀kúnnù. igun olówó méjì ló wà. olówó àkọ́kọ́ olówó afúnijẹmọ́wòbẹ̀ olówó tí fowó ṣàánú. olówó kan nù. olówó yalumọ tí ò retí ẹ̀san kankan padà. olówó afúnimọ́ṣirègùn. àwọn èèyàn náà wà. Ọlọ́run kan dá wa láti wá ṣayé láàánú. kèé wo bẹ̀ nàmbà 1 nù. olówó kejì àwọn olówó ọlọ́fìn tó tí wọ́n bìlọ́ǹgì sí kàtìgórí olókoòwò. pé ìwọ wá ṣebí lọ́sẹ̀ tó kọjá ìwọ àtìyàwó rẹ̀ kọ́ lọ wá bá wa ṣé bá fún yín lówó àbá fún yín lówó oúnjẹ. wá bá mi mú rẹ́kọ̀dù ti bí yes ní 5:30 ní ọjọ́ Tuesday ó gba 60,000 ni mo fún ẹ ìgbà tó tún di ní Tuesday August 13th ó tún gba 10,000 ó jẹ́ 70,000 kí ló fi 70,000 yẹn ṣe sórí àwọn olówó tí wọ́n máa àtọ̀pinpin wọ́n wá jí olókòwò tó jẹ́ pé àwọn ìkànnì dáwó sí tàbí bàbá kérésì bí ìwọ mẹ̀kúnnù bá ní tó fẹ́ ọ̀fà tó ní tó gbé dání tó ní value táwọn náà ó jèrè inú ẹ̀ tí ó ràn okòwò tí wọ́n lọ tí ó ràn iṣẹ́ tí wọ́n lọ́wọ́ ìyẹn olówó ni o ó rẹ́dì láti wá gbọ́rọ̀ pé now we can talk yes jẹ́ kí n wà ìdí ẹ̀ bọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ló ti wá mix méjèèjì papọ̀ pé gbogbo olówó tó ń bá ṣàtìrí olówó tí ń fowó ṣàánú ni ẹnba tí ń da méjèèjì papọ̀ yóò ní problem torí pé ìrètí ẹ ó ti high jù lọ́dọ̀ gbogbo olówó tó súnmọ́ abẹ́ntọ́mọ̀ abẹ́ntí wọ́n júwèé fún pé ló bá mílíọ̀nù alámọ̀rin àbí bílíọ̀nù alámọ̀rin yóò ṣe ọ́ láàánú bọ́ba wa dọ́dọ̀ eléyìí tó jẹ́ businessman olówó yóò wá sọ fún ọ pé look mo broke báyìí ìwọ tó jẹ́ ẹni tí ń wá àánú ọwà ṣọ́ọ̀kì pé ẹ búrókì bíi bò ó ń bí lọ́sẹ̀ tó kọjá tẹlifíṣàn àti rédíò. ẹni tá a fẹ́ bá ràn lọ́wọ́ lọ sọ́dọ̀ rẹ̀. ó lóun broke. ó dàgbà téèyàn bá ní nǹkan tí ń ṣe yẹn tó wá dọ́dọ̀ dókítà tí wọ́n tẹ dókítà lẹ̀ tí wọ́n fa mi sí la òye ọkọ̀ yẹn o. ẹsẹ̀ rẹ̀ ọ̀ wọlé. no kí alára ó yá ni ẹ pẹ̀lẹ́ sà ẹ sá wà nǹkan lọ. igun olówó méjì tó wà nù. oríṣiríṣi. wàá dákun ìwọ náà gẹ́gẹ́ bí ẹni tí ọ̀ ń bẹ lọ́hùn máa ní nǹkan kan pàtàkì tó gbé dání bíi proposal àbí bíi value tó fẹ́ lọ háàdì mọ́ iṣẹ́ olówó inú ọ̀pọ̀ olówó máa ń dùn láti wẹ́kọ́ọ̀mù rẹ̀ kọ́mọ jẹ́ pé gbogbo ìgbà náà ẹ wàá sọ̀rọ̀ ayé di adẹ́rù pọkọ̀ fẹ́ni ọlọ́run ọba ti dá lóhùn. ayé rẹ ò ní bàjẹ́. ní bá mi ẹ̀. lówó mi ẹ̀ ṣe gbé kọ́ọ̀lù rẹ o. bẹ́ẹ̀ni wọ́n máa pọ̀ tún dé ọmọ mi ó ṣe freedom. ọkọ̀ wa ní pẹ́ẹ́nù ẹ lọ pé sùúrù sùsàbì kan ẹ wo ọ̀nàrẹ́bù ti láhùn jù ìwọ gan lọ́kànjú à kí ló dé tó gbọ́ gbogbo bùkátà rẹ. mi lórí ọ̀nàrẹ́bù. Mr. Lágbájá mi má débẹ̀ ọ̀wá débẹ̀ ọ̀wá rí ìjákulẹ̀ ahun ni máa yẹn. In fact ọ̀tá ọlọ́run ni ọ́. kí ló dé tó ọ̀wá bòmí gbà lọ gangan èyí ti jẹ́ sọ́rẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń pè Lágbájá láhùn olójú kòkòrò làwọn gan. sẹ́ẹ̀kì ààrẹ. ẹ bínú sá kí ló dé tẹ̀ ń gbọ́n mú
o tọrọ Labọ́ládé máa yín sọ òun ló bẹ̀rẹ̀ rẹ̀ lè gbé. rárá ìwọ ló bẹ̀rẹ̀ rẹ̀ o. irọ́ ni o. ìwọ ló mọ̀kàn sí tọ́tọ̀ àwọn ọ̀nẹ́rìbù ni o ọ̀pọ̀lọpọ̀ ọ̀nẹ́rìbù gẹ́gẹ́ mọ̀ tiẹ̀ lé tẹ́lẹ̀tẹ́lẹ̀. àwọn gẹ́gẹ́ òní kan ṣe. nígbà tó bá ti dìbò fún ọ tó bá ti wọlé báyìí. wọ́n ṣe ń jìnnà mbà ojú ọ̀sàdúgbò nù. ká mọ̀ pàdé mọ́. kò tiẹ̀ ní gbàgbé kọjá mọ́ ni. yàrá sọ pé iṣẹ́ yẹn pọ̀ l'Abuja náà. ẹ wo iṣẹ́ tẹ̀sán náà ni. iṣẹ́ yẹn dẹ́ pọ̀ iṣẹ́ yẹn pọ̀. ṣé ẹni mo dẹ̀ ń bọ̀ wá rí yín o yóò sì wà lóòótọ́ o bí wọ́n bá kú bí oṣù kan yóò wà mú àwọn kìnnì àwọn tó lè dé yín ládùúgbò owó tí wọ́n ti jámọ́ ẹnu owó ewúrẹ́ wọn kò fọ́nrán bàbá lídà ẹ bá ní fáwọn èèyàn tí wọn agbápẹ́ ló ń bí àwọn kan ẹ bá ní tú wọn. reconciliation ni máa bẹ̀rẹ̀ bí. lídà kan ó ti rẹ́ nǹkan sápò díẹ̀. ìbàjẹ́ wọ̀ nǹkan. bẹ́ẹ̀ ni náà ìbàjẹ́ wọ̀ nǹkan. àfárí ẹ̀ ń gọ̀. máa já rẹ̀ ọ̀gbẹ́ni ni wọ́n pe wákà. ẹ já kárò ìbí ọ̀wọ̀ jàre wọ́n ní dírámà tíátà eré ìtàgé ni wọ́n ń ṣe lánàá níbi tí wọ́n ti ń fi ojú mago ẹni tó jẹ́ olórí àwọn tí máa gbómọ oníwà àbàjẹ́ lórí owó náà àti ọrọ̀ ajé wọ́n ní ibi tí wọ́n ti ń fi òfin po náà lọ́fun pọ̀ níwájú àwọn ìgbìmọ̀ ayọ̀ sàlámì tíátà kan ṣẹlẹ̀ ńbẹ̀ ajàfẹ́tọ̀ ọmọnìyàn kan ọ̀gbẹ́ni Victor Giwa àti ẹlòmíín náà tó yẹ pé agbẹjọ́rò obìnrin wọn ò tiẹ̀ dákọ́ rẹ̀ ní àwọn agbófinró kan tàtẹ̀ palẹ̀ mọ́ ẹ wá ẹ̀yin wọ́n bá palẹ̀ wọn mọ́ ibo lẹ̀ ń gbé wọn lọ àti ẹ̀mọ́ tó dé. kábíyèsí olódùmarè kábíyèsí olódùmarè ẹjọ́ ònà fẹ́ gbọ́rọ̀ ajàfẹ́tọ̀ kí ló pera rẹ̀. ẹ̀yin superintendent bímbo. oh my gosh ẹ wo Pákáleke fúrọ̀dán ó ti gbòde kan ní ìpínlẹ̀ Èdó torí ìbò gómìnà tí ń bọ̀ lọ́nà. àwọn àjọ àgbáyé kan tí wọ́n máa ń tọpinpin bí nǹkan dé dúró láwùjọ Amnesty International àtàwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ lọ́gbàlọ́gbà tọpinpin àwùjọ ti pé nǹkan ti fẹ́ yan lẹ́dọ̀ lẹ́sù dìbò gómìnà. lójú ìwé Vanguard ìta gbangba ẹ̀ náà látún ti rí ìròyìn lórí ètò ààbò tí nǹkan ti kán lù ní Nàìjíríà. ìjọba àpapọ̀ ti kùnà o Papa Nuncio ló sọ̀rọ̀ ẹgbẹ́ Arewa Consultative Forum náà àwọn náà ti bẹ̀rẹ̀ ẹkùn ACF ẹkùn Jeremiah la gbọ́ àwọn náà ti lament is a lamentation something of the nature ó ní ìròyìn yẹn ń sọ rí Vanguard wọn kọ sí. lára àwọn ìròyìn tẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ tòní òun náà ni pé ilé ìgbìmọ̀ asòfin àgbà àwọn ti ká gidi borí pé gbogbo àwọn tó wà ní ipò alákòóso ẹ jábọ̀ gbogbo sẹ́tà àrùn yín ẹ mọ̀ wá síwájú wa àtàwọn olórí lájọ heads of agencies gbogbo ilẹ̀ wà o tẹ́ wà á máa ṣe àpàtẹnujẹ́wọ́ bẹ́ẹ̀ ṣe dárẹ́jẹ̀ sí ní ministry yín àwọn senators lọ fọ́n mú bẹ́ẹ̀. ok nínú Nigerian pilot a rí ìròyìn lábẹ́ àkòrí tọ́ka wa mọ́rin ọrọ̀ ajé Nàìjíríà ti ṣorí gbé o ìwé ìròyìn Nigerian pilot lọ́kọ́ 1.6 trillion naira lana láàrin oṣù kínní sóṣù karùn-ún láti fi máa san èlé orí gbèsè a kàn fi 1.6 trillion naira àfi sáfíìsì gbèsè lásán ni nínú 1.6 trillion naira yìí 1.5 trillion naira la mọ̀ pa wọlé àpàtọ́rọ̀ dáná inú lọ́rọ̀ ajé Nàìjíríà dà báyìí o àwọn èèyàn ní kígbe bẹ́ẹ̀ èèmọ̀ ìta gbangba Nigerian pilot ni wọ́n kọ sí. yíká gbogbo orílẹ̀-èdè àgbáyé ni wọ́n ti bu ẹnu àtẹ́lu èdè tẹ̀ ìgbàjọba tí wọ́n dojú ìjọba délẹ̀ ní orílẹ̀-èdè Mali ṣùgbọ́n o àwọn ìpẹ́ẹ̀rẹ̀ ológun tí wọ́n wó ìjọba mọ́ ààrẹ bẹ̀ lọ́wọ́ wọ́n ní wọ́n ti sọ ọ́ pé nítorí aráàlú ni o ìgbìmọ̀ táwọn sì fẹ́ gbé kalẹ̀ wọ́n ní ìgbìmọ̀ olùràpadà àwọn èèyàn ní orílẹ̀-èdè Mali ní àwọn o bẹ́ẹ̀ ni National Committee for the Salvation of the People wọ́n ní táwọn ń jẹ́nu kódà láìpẹ́ láì jìnnà àwọn ó ṣètò bí ìjọba míì yóò ṣe gòrí àlééfà. tí ilẹ̀ ń wí wọn o àwa ò dá yín mọ̀ bí ìjọba tó bófin mu àjọ àwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ tó ń ṣàṣepọ̀ ECOWAS ti ní kí Mali ó gbàgbé yẹn ikọ̀ adìtẹ̀dójú ìjọba bolẹ̀ kí wọ́n gbàgbé pé àwọn wà nú ẹgbẹ́ ECOWAS o gbogbo ìgbésẹ̀ tí wọ́n fi ń dá sẹ̀ríà fún òyàn làwọn ò fi dá sẹ̀ríà fáwọn adìtẹ̀gbàjọba wọn ojú ìwé àkọ́kọ́ Vanguard ni wọ́n kọ léyìn o. wọ́n tiẹ̀ ti bẹ̀rẹ̀ sí dá sẹ̀ríà fún wọn wọ́n ní gbogbo àwọn orílẹ̀-èdè tó bá múlẹ̀ ti Mali ẹ ti gbogbo ẹnu olóró yín pa ẹ dẹ́yẹ sí wọn ẹ mọ̀ bá wọn ṣe ètí wọ́n ń wí náà nà ṣẹ̀wárí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀daràn kan tó sá olórin kan lọ́kọ̀ọ́rin níjó ni ọ̀daràn kan tó sáhùn
wọ́n ní máwọn ọlọ́pàá lọ́wọ́ ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá sọ pé kí ni ká mọ̀ gbọ́ ká mọ̀ rí ó sì sọ pé àwọn ikọ̀ kò gbèrègbè ọ̀yá ẹgbẹ́rapá ó di ìpínlẹ̀ ọ̀yọ́ àwọn crack detectives wọ́n ti balẹ̀ bàgẹ́ sí ìpínlẹ̀ ọ̀yọ́ o wípé bí arákùnrin Sunday Sódípẹ̀ tó bá wọnú sà àwọn òfin jáde bí ewu ni inú ìwé ìròyìn Nigerian Tribune agbègbè ìwé ìròyìn tó jáde lónìí níbẹ̀ wọ́n kọ sí. tọ́ lórí ìjẹkújẹ tí wọ́n fẹ̀sùn ẹ̀ kan àwọn alábòjútó àjọ tó ń rí sí ìdàgbàsókè ẹkùn Niger Delta NDDC àjọ tó ń dènà ìwà ọ̀daràn nídìí owó náà àti ọrọ̀ ajé nílẹ̀ yìí EFCC ti kéde pé àwọn ń wádìí Akpabio àti Pandey lórí ìjẹkújẹ owó ojú ìwé kejìlá Vanguard làkòrí ń jókòó sí. kábíyèsí ọ̀ọ́ni ti Ilé-Ifẹ̀ ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá the second wọ́n ti sọ̀rọ̀ báyìí wípé ààfin tẹ́ ẹ gbọ́ pé bìkan jóná mbẹ̀ kò dé àárín gbogbo ààfin o wọ́n ní ọlọ́run ọba ṣeun nílùú Ilé-Ifẹ̀ lọ́rọ̀ ti bóde látẹnu kábíyèsí. sẹ́nitọ̀ ẹ̀pẹ́yọ̀ǹgọ̀ pẹ́lẹ́pẹ́ ó sọ̀rọ̀ nípalẹ̀mọ́ fún 2023 tá a tún dìbò ìlà oòrùn gúúsù Nàìjíríà South East òun náà ni ọmọ oyè tọ́ sí o bẹ́ẹ̀ bá sì fa ipò ààrẹ fún wọn bẹ́ẹ̀ o ìṣọ̀kan Nàìjíríà ó tún gíríkì sí dáadáa ẹ bá wa wòyẹ́wò ní ìròyìn yẹn ń wí ojú ìwé kẹẹ̀ẹ́dógún Vanguard tó rọ̀ yìí. àwọn ìròyìn tó ní ṣe pẹ̀lú COVID-19 rèé o wọ́n ní ìpínlẹ̀ Kwara ẹnìkan tó jẹ́ akẹ́kọ̀ọ́ ọmọdébìnrin ọdún mẹ́rìndínlógún tó fẹ́ jókòó ṣe ìdánwò oníwèé mẹ́wàá ti WAEC ìpínlẹ̀ Kwara sọ pé àwọn ọba ṣètò bí ó ṣe jókòó ṣe ìdánwò rẹ̀ torí pé ó ti fara kókòrò kó tó di àkókò ìdánwò bẹ́ẹ̀ ni ní ìpínlẹ̀ Ọ̀ṣun gómìnà Adégbóyèga Oyètọ́lá ó ti sọ wípé òun bú lọ́hùn wàláì ó ní COVID-19 àwọn làwọn àkọ́kọ́ lè kú ò ní ìpínlẹ̀ Ọ̀ṣun ìsàlẹ̀ rẹ̀ lábala ojú kan nínú ìwé ìròyìn ti Nigerian Tribune làárẹ̀ nìkan tọ́dọ̀ ọ̀bùnmú ti ń wúkọ́ wọ́n wà ń ṣàlàyé pé owó ẹ̀já òjò owó ẹ̀já ọ̀ ikọ́ ọ̀fẹ́ kọjọ́ kọ́ COVID-19 o wọ́n lọ yàtọ̀ síra wọn ọlọ́run ìjà wú kankan nu méjèèjì. kábíyèsí Olódùmarè àmì o. nípínlẹ̀ Ògùn ẹ láǹfààní láti pàdé àwọn ẹ̀kọ́ ọgbẹ̀nutàn wa bọ́bádọ̀sán àwọn ìròyìn ìrọ̀lẹ́ ayé kan bàbá wọn nínú Olúwa kan tó jẹ́ wòlíì wọn ó ti fi tìpátìkú kù bá ọmọ ọdún 15 lájọṣepọ̀ láòkò tí bàbá ń ṣègbélé àti ìwẹ̀ kú nínú iṣẹ́ òkùnkùn. wọ́n fẹ́ wẹ orí ẹ̀ wọ́n fẹ́ wẹ̀rí. wọ́n fẹ́ wẹ̀rí fún ọmọ ọlọ́mọ. wọ́n wá wẹ̀dò lọ́nà àìlẹ́tọ̀ kankan. eléyìí tí ó lè bó kọ iṣẹ́ ìránṣẹ́ jẹ́ ìròyìn yẹn ó diwọ́ mọ́rí pé nǹkan kan o ìta gbangba Vanguard wọ́n kọ sí The Punch náà gbé. ọ̀dà àwọn ìròyìn tó pọ̀ ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ ńbẹ̀ sí o nínú ìròyìn tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò ní ìpínlẹ̀ ti Ondo àwọn ọlọ́pàá bíi 5,000 ni wọ́n ti kó lọ sí ibẹ̀ báyìí torí wọ́n sọ pé ètò ìdìbò sí ìjọba àbílẹ̀ yóò wáyé àti ìgbáradì fún ètò ìdìbò èyí tí ó jẹ́ ti ipò gómìnà kí ọlọ́ọ̀bà Elédùmarè kọjọ́ lọ nírọ̀wọ́ ìrọ̀sẹ̀ ni ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o wọ́n ní ìjọba àbílẹ̀ 11 òun náà ni ó dàbí ẹni pé omi òbítíbitì yóò bá wọn lálejò tó bá di nínú oṣù kẹsàn-án ọdún eléyìí. Ọlọ́run kọ́ṣọ́ wa ń bẹ̀ gbogbo àwọn nǹkan tí ó jẹ́ káwa náà yàgò fún ẹ̀kún omi ẹ̀jẹ̀ amójútó lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìdánwò àṣejáde kó nílé ẹ̀kọ́ girama tá a mọ̀ sí WAEC wọ́n ní gbogbo àwọn alábòjútó ìdánwò supervisors tí àṣírí ìdánwò tọwọ́ wọn tú ní òjò pàlóńgò níwájú òfin ìlú ojú ìwé keje ìwé ìròyìn Punch ni wọ́n kọ sí. bẹ́ẹ̀ náà tiẹ̀ sí ni mo rí kanú ìwé ìròyìn kan lẹ́ẹ̀kan tí wọ́n sọ pé àwọn tí àjẹ èrú mọ̀dàrú etí ó sì mọ́ lórí nínú ìdánwò oníwèé mẹ́wàá yìí wọ́n ti nà wọ́n gan wọn ní kọ̀ọ̀kan. àwa tún rí ìròyìn kan ní àhíhùn níbi tí Amnesty International tó ti ń sọ fún Nàìjíríà pé ẹgbẹ́ o ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ bá fẹ́ jókòó ọ̀rọ̀ tí ẹ fẹ́ jókòó bá làáfíà ó ṣèjọba lákòókò ètò ìdìbò ní ìpínlẹ̀ Ẹdó ẹ jẹ́ kí ẹ̀tọ́ ọmọnìyàn kó wà ní ọkàn àyà yín àti pé gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú iná ní PDP ti parọ́ pé wọ́n gbọ́dọ̀ lẹ́nu ọ̀rọ̀ nídìí ìjókòó bí ètò ààbò yóò sì gbópọn nípínlẹ̀ ti Ẹdó.
ilé ìgbìmọ̀ asòfin ìjọba àpapọ̀ kejì ti kéde pé alọ́kọ́lẹ̀ a sì ń fọwọ́ kómi gbogbo ń tàn wá kí ṣòkòtò ń bẹ lápò ṣòkòtò wa báwọn iléeṣẹ́ lájọlájọ tọ́jẹ́ tìjọba bá ń kówó òlú sí kòtò ọba lásìkò tó yẹ a ò nílò gbèsè ẹlẹ́sìn mẹ́rin tá a lọ rèé gbà látọ̀dọ̀ àwọn orílẹ̀-èdè Chinko hàn níròyìn ẹ̀ ń wí. ẹgbẹ́ ẹ̀ látún ti rí ìròyìn míì tọ́bẹ̀yìn kẹ nínú pósítà Fáyẹmí ti ní èmi ọ̀mọ ń pẹ́ o bébà àlẹ̀mọ́gìrì polongo òbò eléyìí tó ń fi mí hàn pé èmi náà fẹ́ du ààrẹ lọ́dún 2023 èmi ọ̀mọ nǹkan kan ń pa ẹ̀. ìròyìn yẹn lójú ìwé kẹtàlá Punch ní à ń béèrè pé a ti á ṣe ìsíbà ní ìsìn. gbogbo Èkìtì kété ẹja lọ ẹ̀ka polówó ọjà. all right. Ajaabale. Banji ṣe bá a jọ ń ṣiṣẹ́ yìí kan náà ni ọ̀nà wo wá níwọ̀ gbégbà tó jẹ́ pé ìrọ̀rùn ní gbogbo nǹkan tẹ́ wàá bá dé. kò lè má rí bẹ́ẹ̀ ìrọ̀rùn ní gbogbo nǹkan pẹ̀lú Freedom Synergy Pro. lọ́nà wo. ọjọ́ tí mo ti darapọ̀ mọ́ Freedom Synergy Pro ní gbogbo nǹkan mi ti di rọrùn. Freedom Synergy Pro àwọn ni ojúlówó alágbàtà fún àwọn ilé iṣẹ́ tó ń pèsè àwọn aṣaralóore tó wúlò fún tọmọdé tàgbà arúgbó àti àwọn ọ̀dọ́. Freedom Synergy Pro bí alágbàtà fún gbogbo àwọn nǹkan yìí ọgbà tí commission bá ti dé ọ̀rẹ́ wa àdìjọ máa ń pè ní. báwo lèmi náà ṣe lè ṣe tí gbogbo nǹkan mi fi máa di rọrùn báyìí. kí gbogbo nǹkan lè di rọrùn ìwọ náà darapọ̀ mọ́ Freedom Synergy Pro lónìí pẹ̀lú wọn gbogbo nǹkan di rọrùn nìyẹn. láti darapọ̀ tẹ àtẹ̀jíṣẹ́ yes àti location ẹ̀ sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 0814-499-0027 lẹ́ẹ̀kan sí 0814-499-0027 pẹ̀lú Freedom Synergy Pro gbogbo nǹkan di rọrùn. bínú ọwọ́ kẹ́dà pété àti nílé lórí kò sóńdún bẹ́ẹ̀ àmọ́ bẹ́ẹ̀ dábàá kàn balẹ̀ la àwọn tún dé tí mo tẹ̀lé mi ká lọ sí Design Bricks Homes and Property níbi tẹ́ ti rójúlówó ilẹ̀ tó fini lọ́kàn balẹ̀ wọ́n nílẹ̀ ní Royal View Estate mélòó Lájíbọ̀dẹ̀ 400,000 naira ní Royal Park Estate lọ́lọ́ndà àkọ́bọ̀ 400,000 naira náà ní tibẹ̀ Lájíbọ̀dẹ̀ Extension ní Royal Garden Estate wà 600,000 naira ní tibẹ̀ 600,000 naira náà ní Royal Land Estate lólódó ní Ìdíròkò mílíọ̀nù kan náírà ní Royal City Estate Olúyọ̀lé Extension lẹ́lẹ́bú VIP Garden lẹ́yìn IITA láṣẹ lára ọ̀tọ̀ fáwọn ọ̀tọ̀ kúlóòlù 2 million naira ní Design Bricks Homes and Property pẹ̀lú 5,000 naira ó gbalẹ̀ rẹ lẹ́sẹ̀kẹsẹ̀ tó sì máa sanwó yòókù ní díẹ̀díẹ̀ ọgbà tó o bá sì ti sanwó lẹ̀ rẹ ló gba 100 blọ́ọ̀kù kọ́lé pẹ̀lú báàgì sìmẹ́ǹtì 5 àti ìwé mi mo nílẹ̀ mi lọ́fẹ̀ẹ́ Design Bricks Homes and Property wà ní 57C Praise Plaza Iwo Road lẹ́gbẹ̀ẹ́ Tom Hospital Ìbàdàn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 0903-937-5110. For the earnest expectation of creation eagerly waits for the revealing of the sons of God. Romans 8:19. Word Communication Ministries presents Power of Faith Convent 2020. Theme: Sons of God Arise. On 23rd August 2020. Friday and 6 p.m. daily. Sunday 9 a.m. Ministering Apostle Sunday 8 Popola, Reverend Mrs. Omomi Popola, and Pastor Alex Adegboye. Ministering in song, Ife Odogion, Ajaabale, Yetunde Oni, and Realities Music. It will be streamed live on Fresh FM 105.9 and all Welcome Pages, Facebook and YouTube at Welcome World. Power of Faith Convention 2020. Oríṣiríṣi wàhálà náà ló wà ní Nàìjíríà bíi ti wàhálà ká máa jìyà ká tún máa rẹ́rìn-ín. aya mi tètè bá junior ṣe homework rẹ̀ tán kí jẹ́ ń tó kù. wàhálà ò mà dáa o. madam tí ẹ bá ti san 10,000 naira yín a máa gbé transformer yín wá lọ́sẹ̀ tó ń bọ̀. àmọ́ tí o bá ti ní Lumos ẹ̀rọ agbòòrùn fún ilé tí owó rẹ̀ ò fa àpòyá dágbére fún ariwo generator epo àti wàhálà kò sí ná. ọkọ mi tí mo lè pe ọ̀rẹ́ mi kó máa bọ̀ ká wo Telemundo. ra Lumos yellow box nísìnyìí kó lè tọ́jú 70% lórí owó tí o ná lórí generator bẹ̀rẹ̀ lẹ́ni pẹ̀lú àsansílẹ̀ 32,000 naira kí o sì san èyí tó kù fún 48 months oṣù méjìdínláàádọ́ta san owó kékeré láti 7,300 lóṣooṣù lọ sí www.lumos.com.ng àbí ilé ìfipamọ́ MTN tàbí àwọn olùpín Lumos tí a fún ní àṣẹ láti bẹ̀rẹ̀. Lumos Solar iná fún gbogbo èèyàn.
àtọmọdé àtàlàgbà ó yẹ kí lẹ fẹ́ mú o. mo tó ṣara lóore ló ń bára kí pépé. òótọ́ ọ̀rọ̀ ni tí a bá ń wá ohun mímu ti custard èyí tó dára tó ń ṣara lóore tí mara ní jọ̀lọ̀ tó tó mú àgọ́ ẹni ṣe kánmọ́nkébé dòdò ní fruit custard ó là ń sọ nípa ẹ̀yẹn custard tó dára fara èyí tí a ṣe pẹ̀lú ojúlówó ohun èròjà tó ń fara lókun dòdò ní custard dára fọmọdé àti àgbà apẹ̀wà ara ẹni jáde bíi tọmọ tuntun jòjòló àwọn tó dàmọ̀ kì í fi ṣeré rárá wìtìwìtì ló ń tà lọ́jà nílùú Ìbàdàn àwa ní block F shop 1 and 2 the Long Complex ládojúkọ ilé epo petition ṣọ́bù ọjọ́ fún àlàyé sí 080-78443 tàbí 080-7249-9172 dòdò ní custard ó dára ó ń ṣara lóore. MPG tó bá bá wọn dòwò pọ̀ wọn ò lè já ẹkúnlẹ̀. MPG Farms gbajúgbajà iléeṣẹ́ tó ń pèsè tó sì ń ta ohun ọ̀sìn abìyẹ́ bíi ẹdìyẹ tọ́kì tẹ dórí ẹja kàbàtà onírúnmú àtàwọn apẹ́nà gbé kàndùkàndù ìsọ̀rí mẹ́ta lóníbàárà tí wọ́n ń retí nílé iṣẹ́ wọn o aláràpàjẹ aláràtúntà àtàláràsáyẹyẹ adìyẹ tí wọ́n ní MPG kì í sadìyẹ tó ti lu ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ lórí omi kó tó gúnlẹ̀ sórílẹ̀-èdè Nàìjà bí wọ́n ṣe ń pa ní MPG Farms bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe lọ́jọ̀ fún títà fresh adìyẹ òòjọ́ ń bẹ níbẹ̀ tó lè rà láràsìntà irinṣẹ́ ìgbàlódé ni wọ́n fi ń gé frozen chicken ní MPG Farms and Hatchery èdè old boiler super chicks master chicken chicken. fillet smoked chicken and catfish pálípálí lápòlápò àti lóní báàgì máa ń bẹ yàrá àgé adìẹ lẹ́jà ń bẹ níbẹ̀ lọ́fẹ̀ẹ́ kàn wọ́n la ní olúléeṣẹ́ wọn tó wà ní MPG Farms and Hatchery sharp corner Olúyọ̀lé Estate Ìbàdàn telephone 09037000035 tàbí 08115422222. tóbi ní ojúlẹ̀jà gbogbo ẹ̀ láfi ní kó darapọ̀ mọ́ àwọn lọ́gbọ́n tó dorí ẹja mú kí wọn náà sì dára Canada lẹ́yẹ òsọ́kà jẹ́ kí iléeṣẹ́ You Fit Fly báyìí ṣètò gbogbo ẹ̀ láti gbàwé gba físà kó sì tún ríṣẹ́ lábẹ́ òfin ètò ìrìn àjò sórílẹ̀-èdè Canada tí ó sì ní yọ sẹ́lẹ̀ tàbí fún ọ ní pákáleke kankan gbogbo ọ̀nà láti san ní You Fit Fly ó gbà tètò ó sì tò tó sì dára Canada láì ní wàhálà nínú tó bá ti wá ṣètò láti darapọ̀ mọ́ àwọn lọ́gbọ́n lórílẹ̀-èdè Canada yọjú sí iléeṣẹ́ You Fit Fly lónìí ní Success House Block 8 Plot 15 7 Up Road Olúyọ̀lé Main Estate Ring Road Ìbàdàn tàbí kẹ́pẹ́ 070-6275-9762 with You Fit Fly com You Fit Fly lónìí kó wá gba kọ́kọ́rọ́ àti gbé ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Canada. You Fit Fly says stay safe. Crime alert and a crime alert. Àbò ti di rọrùn tó bá ti bá wọn dòwò pọ̀. Àbò ti di rọrùn tó bá ti bá wọn dòwò pọ̀. Àbò lórí ilẹ̀ rẹ̀ pẹ̀lú ẹbí rẹ̀ o. Àbò lórí dúkìá rẹ̀ pẹ̀lú ilé iṣẹ́ o. Ṣùgbọ́n security, think of crime alert, sugar, crime alert, crime alert. Àbò ti di rọrùn tó bá ti bá wọn dòwò pọ̀. Àbò ti di rọrùn tó bá ti bá wọn dòwò pọ̀. Àlàyé kíkún láti darapọ̀ pẹ̀lú iléeṣẹ́ crime alert orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí ni ẹ pè wọ́n sí tààràtà 080-352-96002 lẹ́ẹ̀kan sí 080-352-9. ó ṣe pàtàkì ó ṣe kókó. rédíò ló paná kalẹ̀ tẹlifíṣàn tá a tún rí wò ìyún tó tán búlù. ọ̀rẹ́ wa sí ọ̀ wá sí tọ̀ wá múra kankan ṣẹ̀ṣẹ̀ rédíò ní kìlọ̀ kọ́ làárọ̀ ọjọ́ ni. má dá lóúnjẹ makanaki àwọn sẹ́ẹ̀tì lọ fẹ́ ran àwọn léèmọ̀. ìwọ ni ọmọ rẹ léèmọ̀ kọ́ kọjá lọ sí top success ilé ẹrù tó ń bẹ ní wòròdù kí wọn náà tiẹ̀ gbádùn ayé. ó yá ní ìṣó ní top success fáwọn stẹ́ríò gbẹ̀gbẹ̀gbẹ̀ tó mílẹ̀ títì. ìdẹ́gbẹ̀gbẹ̀ tẹlifíṣàn tí ó gbà wò rájáde sóńbẹ̀ fìríjì air conditioner washing machine fáànù ayọ̀nù lọ́sọ̀ stabilizer generator gas cooker àti gbogbo
gbogbo èlò ilé tó lò pátá. Top Success lọ̀gá òkè nínú kátójúlówó ẹ̀lẹ́tíróníìkì pẹ̀lú ẹ̀dínwó tó yanilẹ́nu jùlọ. Bẹ́ẹ̀ ni ìdánilójú wà lórí gbogbo ọjà tẹ́ ẹ bá rà níbẹ̀. Bábánbárí ẹ̀ ní pé bó ṣe ń rẹ̀ ẹ̀lẹ́tíróníìkì ló máa gba fóònù kan sí lọ́fẹ̀ẹ́. Àtàwọn ẹ̀bùn kàrìnkàrìn míì àfàìrajà ló gbẹ̀bùn. Lọ máa rojúlówó ẹ̀lẹ́tíróníìkì rẹ báyìí ní Top Success tó wà lájà kínní Lamidi Ajadi building lẹ́gbẹ̀ẹ́ Mr Biggs Ìwó Road Ìbàdàn. Pé 08074888888 tàbí kó o kàn sí www.topsuccess.ng. Ìkéde pàtàkì rèé o látọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ látàrí àbájáde ìwádìí látọ̀dọ̀ àjọ tó ń wo bójú ọjọ́ ṣe rí wípé àròrọ̀dá òjò yóò wáyé lọ́dún yìí èyí tó lè fa ẹ̀kún omi. Láti wá dènà àjálù omíyalé ló mú kíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ máa fẹ́ àwọn ojú odò àtòjú àgbàrá wa gbogbo lójú sí i. Ìjọba wa ń rọ̀ wáyé pé tójò bá ti ń rọ̀ tó sì ń wá àgbàrá ká máa rántí pé mo gbójú mo gbóyà kò dọ́dọ̀ odò tó fàṣẹ ohun tó lè dí sísàn gaara omi lọ́wọ́ béèyàn bá ń ralẹ̀ kọ́lẹ́sẹ̀ tí odò tàbójú àgbàrá bí ìgbà tó ló bá ń fowó ra wàhálà ni o. Ẹni bá sì ti kọ́lẹ́sẹ̀ tí odò àti gbogbo ibi tó mi bá ti lè yálé kó fi bẹ̀ sílẹ̀ fúngbà díẹ̀ o kí agbo yìí kó fi rí kọjá ló dẹ̀. kábàbá wàdánù kò ní ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa ká gbà kìlọ̀ làmí ẹ̀. Ìkéde yìí wá látọ̀dọ̀ àjọ tó ń ṣàkóso dídènà ẹ̀kún omi nílùú Ìbàdàn IUFMP kájàlú ẹ̀kún omi lè dìtàn nílẹ̀ Ìbàdàn. Daddy, yes. Daddy, ẹ jọ̀ọ́ mo ní help yín ni sir. Mo wà stranded. Ìlọrin ni mo ń lọ sir. Mo wá sọ́dọ̀ ńkù mi ní Ìbàdàn ni, but unfortunately mi ò bá wọn. Mo dẹ̀ fẹ́ padà sí Ìlọrin báyìí anything tẹ́ bá lè fi assist mi. Ìlọrin ló ń lọ àbí? Bẹ́ẹ̀ ni sir. Gentleman wọlé màá gbé ẹ dé Ìlọrin gan-an ni mo ń lọ. You see, actually what? Ọ̀lẹ ká mọ̀ síṣẹ́ wojú mi dáadáa mo pàdé ẹ ní challenge láàárọ̀ yìí bẹ́ẹ̀ ni mo rí ẹ ní Ìwó Road lánàá same story ó jẹ́ lọ wá ṣẹ́ṣe orìpọ̀ apárìpọ̀ ẹsẹ̀ àwọn ẹgbẹ́ ẹ ló ń làkúta ní Kwari ó wá pọn báàgì yàbí ẹ ń pọn ọmọ aláìní tìjú ó jẹ́ lọ yí padà kú ọlẹ́gbẹ́ mọ́tò mi. Sorry sir. Ajaabale. Tọ́ aago wọn ò gbéná fún ọ. kí wọ́n tanná sí ọ lójú ni. wọ́n tanná sí ọ lójú. sẹ́nẹ̀ yọ ọ̀làwùdù ṣé o ọ̀làwùdù lápè ni sọ̀làwùdù dáadáa iná ọ̀sán èmi náà wò pé sáyẹnsì bọ̀bọ̀ la bá wọlé ìmọ́lẹ̀ yìí náà ni ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ wà ó sì wà a sì rí i pé ó sì dára lójú. all right. aago 9 ti lò máa kà nínú ìmọ́lẹ̀. ọ̀dà aago 9 gbélé Ajaabale ó ti bẹ̀rẹ̀ ní pẹrẹu àwọn àkòrí tá a kọ́ fún yín lọ́hùn a kàn fi tọ́ yín láhán wò ni. ní báyìí ẹ tẹ̀lé wa ẹjẹ́ arìnrìn àjò ìròyìn gan ní ràbájìgan àti ní serere wẹ̀rẹ̀. ẹ bọ́ sójú ìkànnì ayélujára ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa tí ń bẹ nítàkùn àgbáyé Facebook live tó jẹ́ ti Fresh FM 105.9 Ìbàdàn. ẹ wò wá ẹ bá wa níbẹ̀ ní ràbájìgan níbẹ̀ la wà yes. ẹ sì mọ sí ààrẹ. alẹ́ téńté ń bẹ̀ ní. Ọlọ́run ló sì kúrò níbẹ̀ ìròyìn ti òwúrọ̀ òní rèé ojú ìwé kọkànlá ìwé ìròyìn ti Punch la gbà lọ àwọn aṣòfin ìjọba àpapọ̀ kejì ti ní kí ló dé ná tá a lọ́kọ́ nílẹ̀ tá a sì ń fọwọ́ kó imí owó ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà kí la wà ń yáwó fún ná àwọn aṣòfin ìjọba àpapọ̀ kejì House of Representatives ni wọ́n ti koro ojú sí ìwà àìbìkítà àti ìwà ìfinipé ní àìfihàn pé èèyàn àwọn iléeṣẹ́ lájọ kan tó jẹ́ tìjọba àpapọ̀ lẹ́yìn tí wọ́n kọ̀ láti máa kówó ọba sí kòtù ọba èyí hùn owó tí ń ti gun ọ̀dọ̀ wọn rogún wọlé sápò orílẹ̀-èdè Nàìjíríà àwọn aṣòfin ìjọba àpapọ̀ kejì ní ńṣe làwọn ará bí ń pa á mọ́ka tí wọn ò yọ̀ǹda owó òun sí kòtù ọba ànáwó hẹ́ o ńgbà wọn fi ẹnu ṣàlàyé ọ̀rọ̀ kalẹ̀ lórí ìwà eléyìí tó fẹ́ máa jọ wá mọ̀kàrúrù lọ́wọ́ àwọn iléeṣẹ́ lájọ tí ń bẹ lábẹ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lórí eléyìí ilé ìgbìmọ̀ asòfin ìjọba àpapọ̀ kejì House of Representatives ti wá pa á láṣẹ pé láti ìsìn lọ èyíkéyìí iléeṣẹ́ ìjọba tó bá kọ̀ láti kówó ìjọba sí kòtù ọba kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa farúfẹ́ owó bẹ́ẹ̀ yọ nínú allocation tiwọn tó jẹ́ ìpín ìgbọ́bùkátà owó tiwọn látọ̀dọ̀ ìjọba àpapọ̀ lọ́dọọdún kí wọ́n máa fi gun dígun ni
láti pàṣẹ báwọn kálukú ọkọ̀gbọ́n pé tá a bá yọ̀ǹda ẹni láti pamọ́ ka èèyàn kì í pa á mọ́ ka. ilé ìgbìmọ̀ asòfin ìjọba àpapọ̀ kejì ni wọ́n gbé àṣẹ yìí kalẹ̀ lánàá tí í ṣe ọjọ́rú Wednesday láti Àbújá olùkó ìpàdé alájùmọ̀ṣepọ̀ tó jẹ́ tàwọn ìgbìmọ̀ tẹ̀ẹ́kótó joint bí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀náwó ìpínwó ààtò gbogbo àti ìdàgbàsókè ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà Joint Committee on Finance, Appropriation, National Planning àti Economic Development. Wọ́n ní gbogbo àwọn èèyàn tí ń bẹ́nu àjọ yìí ni wọ́n ní kí kálukú wá jíhìn ibi nǹkan dé dúró gẹ́gẹ́ bí n tí ilé sọ èyí House of Representatives. Wọ́n ní kí ló dé ná de Nàìjíríà fi ń ya owó níyàkúyà káyà ńlá ayé tí ànìkan láyé ń ṣe ni kí ló dé tó fi jẹ́ pé pọ̀. ká tó fọ̀ ká tó wí a ti tẹkọ̀ létí léde China lọ kó mẹ́ àtúndìrẹ́ bẹ̀ yà wà lówó ó ní kẹ̀sì mọ́ wo inú ti ń bí àwọn ọmọ Nàìjíríà o àwọn aṣòfin ní àwọn ọmọ Nàìjíríà ìrònú ti ń dé sókàn àyà wọn torí kálukú ni wọ́n ń ké tantan sétí àwọn aṣòfin nílẹ̀ yìí National Assembly wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí tarapòrò lórí gbèsè ńláńlá àti ìlànà àdéhùn eléyìí tó méwu lọ́wọ́ tí Nàìjíríà fi ń yá gbèsè lọ́dọ̀ àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ lọ́gbàlọ́gbà global bodies àtàwọn orílẹ̀-èdè ńláńlá ní àgbáyé tó fi mọ́ orílẹ̀-èdè China tí à ń sọ yìí ẹni tí í ṣe alága ìgbìmọ̀ tẹ̀ẹ́kótó fún ilé lórí ọ̀rọ̀ ètò ẹ̀náwó James Faleke ẹni tí ó tún panupọ̀ pẹ̀lú alága ìgbìmọ̀ tẹ̀ẹ́kótó míì lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ọ̀nà tí à ń gbà láti ṣàyẹ̀wò ọ̀nà tí àwọn iléeṣẹ́ lájọlájọ gbà náwó ìjọba àwọn ni wọ́n panupọ̀ tí wọ́n sọ pé àṣírí ọ̀rọ̀ kan tú sí àwọn lọ́wọ́ wípé ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé Nàìjíríà pàdánù àbàtẹ̀ ìdẹ́gbẹ̀ngbẹ̀ bílíọ̀nù méje náírà 7 billion naira eléyìí tí àjọ tó ń rí sí ohun tí ẹnu ń jẹ àti àwọn oògùn tí à ń lò nílẹ̀ yìí National Agency for Food, Drug Administration and Control nílẹ̀ yìí táyìn ń pè NAFDAC wọ́n kùnà láti kó àbàtẹ̀ 7 billion naira sápò orílẹ̀-èdè Nàìjíríà ó ní láàrin ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn ní ìsìn ọ̀rọ̀ Chinese loans àmọ́ àwọn èèyàn tá a fi sídìí ìkòkò ẹ̀wà wọ́n ti fi ṣètọ́ tán ní ta sọ ní ta sì ń sọ wípé ẹ máa wá bí kẹwàá ìrìnàjò yín bá a bá pe alára wọn ó dé wọn kálàyé bolẹ̀ owó ti wọgbónú pé àjò náà ó dé wọn kálàyé bolẹ̀ àròwó ogun àrómi àrẹ́jẹ̀ lẹ́ka ètò ìṣúná Nàìjíríà ó ti wá gbòde kan báyìí o ilé ìgbìmọ̀ asòfin ìjọba àpapọ̀ kejì orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ pé ṣé ẹ̀yin ò rí pé a ní àwọn àkànṣe iṣẹ́ kankan tó níláárí capital project tá a lè tọ́ka sí dàbí alára ní orílẹ̀-èdè Nàìjíríà bẹ́ẹ̀ ojoojúmọ́ ọdọọdún làámọ́ làlàkalẹ̀ owó náà budget fún àwọn nǹkan tá a fẹ́ ṣe lákànṣe iṣẹ́ àmọ́ lílọ kábọ̀ rẹ̀ wọ́n gbé lọ wọ́n gbé bọ̀ á padà jẹ gbèsè bọ́ ń bí àwọn capital project náà ni deficit ní máa ń kàn yẹn tá a ní rówó tá a fi gbọ́ bùkátà Nàìjíríà ó dẹ̀ jẹ́ àfọyín lápẹ̀rẹ̀ ní ìsìn James Faleke ní àjọ kan lábẹ́ ìjọba wọ́n ní owó táwọn pa wọlé 100 million naira 100 million naira àwọn sì náà naira fi gbọ́ bùkátà náírà nígbà tí agency kan lòun pa 100 million ó sì ná 130 million bó o ní ká ṣe rìn ní ẹ máa wo NAFDAC náà o NAFDAC àwọn náà pé àwọn pa bílíọ̀nù 10 náírà àwọn pa á wọlé àwọn ti á ná 7 billion naira àwọn ti fi ṣe owó bàbá gbọ́ ìyá gbà láti fowókọ àwọn iléeṣẹ́ tó fẹ́ fowókọ́ lẹ̀ lọ́dọ̀ NAFDAC àwọn ti fi ṣàyẹ̀wò nìkan lórílẹ̀‐èdè náà ẹ dákun a sọ fún mọ̀mọ́ tá a fi ta kókó ogun bẹ̀ ẹ̀yìn àgbà yìí síbẹ̀ kí wọ́n mójútó bẹ̀.
kí owó gbogbo eléyìí tí lé bíi IGR kó sì máa wọ́n ayé ní orílẹ̀-èdè Nàìjíríà ogun kápá tọrọ dáná inú nígun a ò fẹ́ o ìròyìn yẹn ọ̀pọ̀ gan o nígbà mo ti àrípọ̀ pọ̀ mo yá ka tí ní mo yá tètè kúrò lórí ẹ̀ torí yín ni o. máa gbọ́ ọ̀rọ̀ sì ní bẹ níwájú tèmi náà o ọ̀rọ̀ owó ìwóró ọ̀ sójú gbogbo òwe ìròyìn tó jáde láàárọ̀ tòní àpè kánukò bọ́rọ̀ owó ṣe jẹ́ ọkàn pa o ilé ìgbìmọ̀ asòfin àgbà àwọn náà fọnmú lánàá kódà àwọn ká gidi borí ni wípé mínísítà tí ó bá yọjú láti wá jẹ́wọ́ bí wọ́n ṣe ń ná owó tí wọ́n ń pa wọlé àtọwọ́ tí ń rogún sápò wọn nínú iléeṣẹ́ tí wọ́n ń ṣe àkóso lé lórí gbogbo lórí lájọ tó bá kọ́kọ́ yọjú ládòfo ni wọ́n gbànú bọ́jẹ́tì tí ń bọ̀ ládòfo wọn ò ní fún ọ ní nkẹkẹ ní ti akọnu ilé ìgbìmọ̀ asòfin àgbà lánàá wọ́n ti dókòókò wọ́n sọ pé báwọn ṣe ń fọ́ gbáyà yìí ẹran làwọn ń fọ́ gbà ọ́ wọ́n gbogbo olórí lájọ ti ministry department àbí agencies bí wọ́n ṣe kọ́ náà nà pé tó jẹ́ ti ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà gbogbo àwọn tí ń darí àwọn ẹ̀ka yìí tí ó bá kọ̀ láti yọjú wá sí iwájú ìgbìmọ̀ tí ń tanáwádìí bó o ní owó ṣe ń wọlé bó o ní owó ṣe ń jáde láwọn iléeṣẹ́ yìí wọ́n ní àjẹ́ pé 2021 budget wọ́n mọ̀ retí nǹkan kan lọ́dọ̀ ìgbìmọ̀ àwọn alága àánú ilé tó ń rí sí ọ̀rọ̀ ètò ìṣúná Solomon Adeola the senator òun náà ló sọ̀rọ̀ náà nígbà tí wọ́n ń bẹnu fún ìjókòó ìta gbangba láti máa gbọ́ bí ètò ìnáwó ọdún 2021 yóò sì lọ sọdún 2023 ìlànà yìí náà ló fà á tó fi jẹ́ pé wọ́n gbé ìjókòó náà kalẹ̀ láti mọ bí ètò ìṣúná ọdún 2021 bí wọ́n ó ṣe gbé kalẹ̀ o wọ́n ní ṣùgbọ́n ìlájọ tó bá kọ̀ tí ó bá fẹ́ wá tàbí kó sọ pé ohun ọ̀ráyè o bọ́yọ̀ òun ṣe nǹkan kan o mọ̀ràn yàn wá o torí pé ìwọ gangan ẹni abápá lọ́wọ́ rẹ̀ èlọ́yà o kẹ́nìkan mọ̀ wá sọ pé mo wá sojú kíní lágbájá ni ní ọmọ awí kàtàkàtà wọn làwọn ò ní gbà o nínú sákúlà kan èyí tí wọ́n fi ránṣẹ́ sí gbogbo wọn tí ó ẹ̀dá rẹ̀ tó sì tẹ ààrẹ wa Muhammadu Buhari lọ́wọ́ wọ́n ní a sọ pé kó tó di pé wọ́n máa gbé àbá ètò ìsúná ọdún 2021 tí wọ́n máa gbé jáde ó yẹ kóńkà kò ká mọ iye tá à ń pa wọlé èló là ń pa èló là ń ná kó tó wádìí pé a kéde ẹ̀ sétí àráyé tá a sì fẹ́ kí ètò ìsúná wa kó máa kọjá January sí December mọ́ ká má bàa tó máa gba ìsọnù èyí tí ò wúlò wọ́n ní ilé-ìgbìmọ̀ asòfin wọ́n sá sọ lánàá ni o wọ́n ní pẹ̀lú gbogbo ní táwọn wí síta yìí kí agbẹnusọ kankan kọ́mọ yọjú wá sí iwájú wọn àwọn ọ̀gá gan la fẹ́ rí o wọ́n ṣùgbọ́n ibi tá a bá ti rí agbẹnusọ tó bá jẹ́ pé àwọn bá mọ̀ ń pẹ̀ tó sì yẹ pé àwọn náà làwọn fún ní àṣẹ pé ọ̀dà ó lè wá wọn ni yàtọ̀ sẹ́yìn kẹ́nìkan kan mọ̀ràn sẹ́yìn wàá bá ń wo sẹ́nitọ̀ Adéọlá ló sọ pé ìjókòó ta gbangba táwọn jókòó yìí ẹ wo ọjọ́ 5 làwọn ò fi jókòó gbogbo àwọn tó bá sì wá láti ministry àti àwọn lájọ ìjọba ẹ wo á tọwọ́ bọ̀ wọ́n ní ọ̀fun wọn làwọn ó grill. èwo ní jẹ́ grill o. wọ́n làwọn ó grill wọn wọ́n lọ́yàn fún. wọ́n lọ tọ́ bọ̀ wọ́n lọ fún ìní English ni o lọ wá no dictionary grill kìí ṣe tàmọ̀tẹ́kùn ọ̀dà gẹ́gẹ́ bí wọ́n ṣe wí wọ́n ní lára àwọn lájọ táwọn fojú sí lára òun náà ni ìgbìmọ̀ tó ń tanáwádìí owó náà yìí nílé ìgbìmọ̀ asòfin wọ́n ní lára ibi táwọn fojú sí ní báńkì àpapọ̀ lẹ́wà Central Bank of Nigeria, Nigeria Ports Authority, Nigeria Communication Commission, Nigeria Shippers Council wọ́n ṣe ráwọn èèyàn a tọwọ́ bọ̀ wọ́n tá a sì ṣe ìwádìí tára yọ ọmọ gbogbo bí ṣùṣe kú bọ́bẹ̀ ṣe bú níbẹ̀ bẹ́ẹ̀ ṣe wá gbọ́ sẹ́nitọ̀ Ayọ̀ Akínyẹ̀lúlẹ̀ òun náà náwó sókè ìgbà tí wọ́n máa sọ̀rọ̀ ó ní ẹ̀gbọ́n ó ní iléeṣẹ́ tó ń rí sí ìwọléwọ̀de ní orílẹ̀-èdè Nàìjíríà Nigeria Immigration Service NIS wọ́n ń pagidínà o láti jẹ́ ká tanáwádìí bí nǹkan ṣe ń lọ lọ́dọ̀ wọn ó nítorí kò yé wa o àwọn consultant tí wọ́n ń gba owó láti ọ̀dọ̀ àwọn àjèjì tó ń wọlé sórílẹ̀-èdè Nàìjíríà owó olùwọ̀ tí wọ́n ń pa wọlé láti gba ìwé ìgbélé àmọ́ bí nǹkan ṣe ń lọ a sì ń béèrè lọ́dọ̀ àwọn tí ń bẹ ní Nigeria Immigration Service kàntàkàntàn ní tí wọ́n ń sọ fún wa ó ní ẹ máa gbọ́ nínú àkọsílẹ̀ táwọn mọ̀ ó ju mílíọ̀nù 15 àwọn olùwọ̀ lọ tó wá sí orílẹ̀-èdè Nàìjíríà bá a ṣe wà ń sọ̀rọ̀ báyìí kò ju bí 20
ọgọ́rùn-ún nínú 15 million àwọn olùwọ̀ tọwọ́ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní kí ló wá dé báwo ni nǹkan ṣe ń lọ lódì báyìí wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ owó la gbọ́ pé ẹ̀bùrú ni wọ́n ń gbà tí wọ́n fi ń gbà wọlé ìdínú tá a fi pé mínísítà fún ètò abẹ́lé Minister of Interior tó náà wàá sọ tẹnu rẹ̀ àti agbásẹ́sẹ̀ tí ń sojú ìjọba consultant òun náà wà àti ètí tó ń sojú fún Nigeria Immigration Service nígbà tí kan náà tó dìde Senator Aisha Benani ó ní sẹ́ríta bá ń sọ̀rọ̀ nípa ìwé ìgbélé fún àwọn tí èso orílẹ̀-èdè Nàìjíríà yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń ta afẹnu kò sí ní $350 $350 ní ẹnì kọ̀ọ̀kan tí wọ́n máa san wọ́n ní àjọsọ ìlọ́wà láàrin ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti iléeṣẹ́ tó ń rí sí ètò ìwọléwọ̀de tó fi kan iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ abẹ́lé lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n láfi bó ṣe fòfin rẹ̀ tọ́bọ̀ sí $700 ní orí ẹyọ ẹnìkan ṣoṣo látìgbà náà ń táwọn gbọ́nù ṣùgbọ́n ńgbà tí sófó tí ó tó sófòfó fáwọn wọn lọ sọ pé ọmọ ti kú òun bẹ́ẹ̀ ó ti bọ́ sí $1,000 ẹlòmíì náà tó wá ó ló ti di $2,000 ọ̀dà àtìgbọ́ tó bá jẹ́ pé olùwọ̀ kọ̀ọ̀kan tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n wá nǹkan oúnjẹ òòjọ́ wá sí orílẹ̀‐èdè wa ẹ mọ̀ o bá a sọ pé wọn ò ní fi dọ́là sanwó fẹ́ nìkankan náírà láàfi sanwó fún wọn tó wá pé dọ́là lè fẹ́ gbà lọ wọn ẹ wá já gbélé ká gbélé ọ̀rìnlélọ́ọ̀ọ́dúnrún $380 sí dọ́là kan ńlọ́wọ́ tá a bá wá sírò rẹ̀ báyìí pẹ̀lú 2,000 ẹ̀ sí lórí ẹnì kọ̀ọ̀kan ẹ mọ̀ pé owó ti dé owó ti di tabua fún orílẹ̀‐èdè Nàìjíríà ẹni tí ń ṣe alága inú ilé lórí ọ̀rọ̀ ètò ìṣúná yìí Solomon Adéọlá ó sọ o ó ní ẹ wo àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o ẹ tí ì gbọ́ nǹkankan àtànáwádìí ẹ gbogbo Nàìjíríà ni ó sì gbọ́. well done ẹ tẹ̀lé wa ẹjẹ́ àtúnìṣó kò gbọ́dọ̀ tutù láàfin jẹ́ òtútù Ajaabale ìròyìn tún gbéra pa ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ ó dojú ìwé 12 Punch abẹ́ àkòrí ẹ wo wọ́n ti gbé ìbátan Muhammadu Buhari re ìlú èbó fún ìtọ́jú pápápá kí nǹkan mọ́ bá yìí wọ́ ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ Mahama Daura tó jẹ́ ìbátan ààrẹ Muhammadu Buhari ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà la gbọ́ pé ìlànà pápápá tá à ń ṣe ní pápá kámọ́bà àfarapa ni wọ́n fi sáré gbé ọ̀fẹ́rẹ́ ó di ilẹ̀ Gẹ̀ẹ́sì the United Kingdom láti fún ní ìtọ́jú eléyìí tó péye ìwé ìròyìn ìkànnì ayélujára tá a mọ̀ sí Sahara Reporters àwọn ni wọ́n kọ ìròyìn amílẹ̀ tìtì yìí bọ́ sí ìgboro ayé tí Punch náà sì kọ́ láti pàṣẹ bẹ́ẹ̀ lóòrọ̀ tòní ìwé ìròyìn ọ̀hún Sahara Reporters lọ sọ pé ẹ sáàmọ̀ Mahama Daura ìbátan rẹ̀ Muhammadu Buhari ni yàtọ̀ sí eléyìí Daura ló jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn àgbà àwòrò ṣàṣà tí ń run things tí ń júwe bí ọ̀nà wà ní àpátápá àrà agbára ní Àbújá lọ́hùn pẹ̀lú ààrẹ Muhammadu Buhari wọ́n ní wọ́n ti gbére ilẹ̀ Gẹ̀ẹ́sì bá a ṣe ń sọ̀rọ̀ yìí Daura ẹni ọdún 79 òun náà la gbọ́ pé bàálù ayárafẹ́fẹ́ aládàáni kan private jet ni wọ́n fi gbé wọn kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà lánàá ọjọ́rú Wednesday ńgbà àwọn àpẹẹrẹ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ kan tó ní í ṣe pẹ̀lú àpẹẹrẹ COVID-19 àtàwọn nǹkan míì tí ó ṣeé ṣe kó ti ṣèjàmbá nù bọ́gbọ́ ara tí ó fojú hàn wọ́n àti Sahara Reporters tí wọ́n kọ ní Punch náà kọ làwa náà ń kà wọ́n ní ìlànà gbígbé Daura kó Nàìjíríà yìí ṣe ti a rí i pé ó tako ìlànà kí bàálù ọmọ fò kí coronavirus ọmọ bá di tọrọ fún kálẹ̀ káàkiri àgbáńlá ayé eléyìí tí òfin ẹmọ́ fòun tó sì ń bẹ ńlẹ̀ dáwọ́kò yìí àmọ́ Daura padà fò ó sì ti balẹ̀ bàgẹ́ sí ìlú èbó ìlú ọba gan ni pàápàá wọ́n ní ṣe ẹ̀tún rántí ṣe ìgbàgbé ẹ ṣàgbàgbé ẹ ṣàrántí wípé aya ààrẹ Nàìjíríà gan àwọn náà tako ìlànà mọ́fòlófurufú lásìkò yìí táwọn náà gba ilẹ̀ ìlú Dubai tí ń bẹ ní àgbáríjọpọ̀ àwọn agbègbè tí a mọ̀ sí United Arab Emirates àwọn náà gba bẹ̀lọ́njò ní ntí wọ́n sì lọ ṣe kò fẹ́ yé èèyàn kan tó nǹkan wọ́n ní gbogbo èròǹgbà àwọn oníròyìn láti wẹ́ nìkan tí wọ́n bi léèrè ọ̀rọ̀ pé kó tiẹ̀ sọ̀rọ̀ lórí ìrìn àjò Daura àná yìí wọ́n ní kọ̀yọ́rí ire o torí pé ẹnikẹ́ni ò ṣetán láti iléeṣẹ́ ààrẹ láti fèsì sórí ìwádìí oníròyìn o àmọ́ ńgbà ẹnìkan tó ní kí wọ́n mọ̀ dáko òun tí ó sọ̀rọ̀ láti àpáta agbára tí ń bẹ ní Àbújá ó sọ fún Sahara Reporters pé ẹ dúró ná èwo ní kẹ́ ẹ mọ̀ wá ní tí ọ̀sọ̀nù kí lọ́sọ̀nù tẹ̀ ń wá kí ṣé Daura wá jí òṣìṣẹ́ ọba ṣé Daura jẹ́ ọ̀gá lẹ́nu iṣẹ́ ọba àpapọ̀ ní àbí ṣé nígbà tí òṣìṣẹ́ ọba kí iléeṣẹ́ ààrẹ presidency kọ́ wa máa sọ̀rọ̀
ló kọ ẹni tí kì í ṣe òṣìṣẹ́ nínú àpáta agbára tí ń bẹ ní Aso Rock bí ẹ bá fẹ́ gbọ́rọ̀ ẹ lọ rèé bá wọn tí wọ́n kángun sí Daura dáadáa àbí ó fọ́lẹ́bó is Daura a government official English nìyẹn kẹ wọ́n ní oníròyìn náà yà káwọ́ mọ́ àyà pé ó dáa kílẹ̀ wá fẹ́ jẹ́ àṣẹ ní ìsìn wọ́n ní kò sí nǹkan mi tẹ́ ẹ ṣe ju pé iléeṣẹ́ ààrẹ kọ́lẹ̀ ẹ bá sọ̀rọ̀ ẹ lọ wá ibi tí ẹ bá ti lọ wá Daura kẹ́ ẹ lọ rí ẹ bá sọ̀rọ̀ ńbẹ̀ ni ẹ rí i pé kò dáa ní ìsìn kíjọba àpapọ̀ tàbí iléeṣẹ́ ààrẹ wá pé àwọn fẹ́ bọ́ sí ìta fi àtẹ̀jáde kan síta lórí ọ̀rọ̀ Daura who does that English lójú ìwé 12 ìwé ìròyìn ti Punch fún tòórọ̀ yìí. ẹ jẹ́ ká tún jọ lọ sínú ìwé ìròyìn ti Daily Sun láàárọ̀ ti òní yìí ọ̀rọ̀ lórí magu ni sẹ́yìn ọ̀gbàgbé o ẹni tí í ṣe adelé alága fún àjọ tí ń gbómọ àwọn oníwà àbàjẹ́ lórí ọrọ̀ ajé àtowónà EFCC lẹ́yìn tí wọ́n fi òfin tí wọ́n fi ń pò ó lọ́fọ̀pọ̀ báyìí látàrí àwọn owó kan tí wọ́n sọ pé òun náà bá àná ń yọ wọ́n ní nínú ilé ẹjọ́ lánàá o níwájú ìgbìmọ̀ tí ń taná wádìí bí gbogbo ẹ̀sùn tí wọ́n gbé kọ́ magun lọ́rùn bí yóò ṣe yanjú pátápátá ìgbìmọ̀ bàbá Ayọ̀ Salami wọ́n ní níwájú wọn ibẹ̀ ni wọ́n wà lánàá o ṣe lọ́rọ̀ dà bí ìgbà tí wọ́n ń ṣe eré ìtàgé tíátà Yorùbá ni wọ́n pè ó níbi tí wọ́n ti jókòó ibẹ̀ náà ni àwọn èèyàn tí wọ́n ti fẹ́ tẹ́tí sí bí ìgbẹ́jọ́ yóò ṣe máa lọ lórí àwọn owó kan tí wọ́n sọ pé Ibrahim Magu alága EFCC pò náà ọjà jẹbánu lórí rẹ̀ láàrin ọdún 2015 sí ọdún 2020 ẹnìkan tí í ṣe gbajúgbajà agbẹjọ́rò àti ajàfẹ́tọ̀ ọmọnìyàn ọ̀gbẹ́ni Victor Giwa àti ẹlòmíì náà tó jẹ́ obìnrin agbẹjọ́rò làgbọ́ pé pákán làwọn agbófinró ní abalẹ̀ wọn lápámú wọn ni àwọn ni wọ́n nírètí pé wọ́n fẹ́ mọ́ jẹ́rìí níwájú ìgbìmọ̀ onídàájọ́ Ayọ̀ Salami nínú ilé agbára ti ìjọba tí ń bẹ ní Àbújá lọ́hùn-ún gẹ́gẹ́ bí àwọn tó ọ̀rọ̀ ìsojú wọn bí wọ́n ṣe wí wọ́n ní arákùnrin Victor Giwa ni wọ́n sọ pé kó wá jẹ́rìí tako Magu wọ́n ní ṣùgbọ́n ìgbà tó déwájú ìgbìmọ̀ lọ́ba ń fòlòlò fọ́n wọ́n ní lọ́ba pàǹdà pé arákùnrin ìtọ́ sọ pé ó wí bẹ́ẹ̀ mọ́ ni wọ́n ní tí a sọ pé kí ó wá jẹ́rìí pé ní tòótọ́ ò ìní Magu tó fún ní 75 million naira. arákùnrin Victor Giwa yìí wọ́n ní ni ó sì ń jẹ́rìí instant tọ́ba lẹ́nu lọ́ọ́lọ́ọ́ wọ́n ní kọ̀pẹ́ làwọn agbófinró tójú wọn ò ṣe é wò ní ẹ bá gbé súnmọ́ arákùnrin kọ́mọ́ wọ́n bá sálè lápámú wọ́n ní gbé tí wọ́n gbé báyìí ìjọ obìnrin kan tí wọ́n ní agbẹjọ́rò ìní òun náà ní ẹ bá náà gan ibi ẹ wà wọ́n lọ àwọn tọkọ ìròyìn wọ́n ní kò sẹ́ni tọ́ mọ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n kó tó di pé yóò dé iwájú ọkùnrin tá à ń pè Victor Giwa wọ́n ló sọ fún akọ̀ròyìn Daily Sun wípé wọ́n ń kàn pa fún ni pé kò wọ́n sáwà jẹ́rìí láti tako Magu wọ́n ní àwọn alágbára kan iná sọ bẹ́ẹ̀ fóun o tó sọ pé rárá o ẹ má ràn mí ní iṣẹ́ dé torutoru èmi kọ́ lẹ́ràn nírú ìṣẹ́bà ṣẹ̀rí láti nǹkan bí ìbẹ̀rẹ̀ oṣù keje ìní ti ń fi fínà òfin mọ́ Ibrahim Magu lẹ́yìn tí wọ́n sọ pé òun náà jẹ́ ìwà àbàjẹ́ ti símọ́ lórí lẹ́yìn tí rìwáyà ta ni ó tún kẹ̀kẹ́ ṣe ó tún fẹ́ ba kẹ̀kẹ́ jẹ́ torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn owó kan tí wọ́n síwèé kan àwọn ẹrù tí wọ́n gbà látọ̀dọ̀ àjọ EFCC wọ́n ní Magu ó lù ń gbàǹjo àwọn owó kan òun náà mú díẹ̀ ó lò ó gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọ́ wọ́n ní gbogbo àwọn owó tí wọ́n wá síwèé kan yìí pé Magu ọba àná ńlọ́fàá ọ̀ tí wọ́n fi gbé òun náà bọ́ síta àti àpàdé àlùdé tí ń bẹ láàrin òun àti àwọn Magu boys wọ́n nítorí pé nínú àjọ EFCC ọláwọn kan tí wọ́n ń ṣiṣẹ́ fún tá a mọ̀ sí Magu boys láwọn tí wọ́n ṣe pé ní mọ̀ bá gba rìbá lọ́wọ́ àwọn tó bá jẹ́ pé àfúrásì ọ̀daràn pé ẹ wá o tẹ́wàá fẹ́kọ̀rọ̀ yín ó yíwọ́ ẹ lọ mú iye báyìí wá ní báyìí náà arákùnrin kan tí wọ́n pè ní olókoòwò wọ́n ní ló ti sọ wípé ẹ̀rí máa jẹ́ mìíṣó ìbẹ̀ lọ́wọ́ òun fọ́nrán kan ń bẹ lọ́wọ́ rẹ̀ wọ́n ní lọ́ba tẹ̀ ṣe tí àwọn ìgbìmọ̀ lánàá ẹ máa gbọ́ ìgbìmọ̀ onídàájọ́ Ayọ̀ Salami ẹ máa gbọ́ wọ́n gbà ní ẹgbẹ́ wọ́n ní bẹ̀ ló ti tẹ̀ ẹ́ sí ẹ létí pé àwọn Magu boys wọ́n gba 75 million naira lọ́wọ́ ọ̀hún tí wọ́n ní kó wọ́n sọ sáwọn àkáǹtì kọ̀ọ̀kan báyìí arákùnrin tí wọ́n pè lólókòwò ọ̀gbẹ́ni Donald Wokoma tí ó ní Damije Integrated Services Limited ni ló ń sọ pẹ̀lú ẹ̀rí níwájú wọn báyìí pé kẹ́ ẹ lè bá a mọ̀ pé èmi ò ń sọ kàtàkàtà gbogbo àparùtù kò sí lọ́wọ́ tóun ìta sọ pé àwọn Magu boys tí wọ́n ṣe wọ́n ń gbowó lọ́wọ́ àwọn tí wọ́n bá ti fura sí wọ́n ní owó tí wọ́n sì gbà lọ́wọ́ tóun 75 million naira ni o wọ́n ní káwọn lè bá gbẹ́sẹ̀
kúrò lórí àkáǹtì òun léè tí ìjọba tó gbẹ́sẹ̀ lé. wow à ń tẹ̀ síwájú níkànnì tó ń kilẹ̀ falafala Fresh FM International ti Ìbàdàn rèé o 105.9 òun náà nìkànnì yín ìkànnì wa ẹ láǹfààní àti máa ṣí àgbogbo ẹ ṣí àì kọ́kálé kọ́kákó káàkiri àgbáńlá ayé Fresh FM lórí Facebook Live Ajaabale ń tẹ̀ síwájú ìròyìn tó kó sí agbádá yìí ń bẹ lójú ìwé kẹtàlá Punch wọ́n ní bébà àlẹ̀mọ́gànnà tí ń polongo ìbò fún ètò ìdìbò 2023 ó ti lu òde pa ní ìpínlẹ̀ Èkìtì táwọn yà síbẹ̀ kì í ṣàbọ́ládé sàlámì o dókítà Káyọ̀dé Fáyẹmí gómìnà Èkìtì ní á yà síbẹ̀ wọ́n ní bàbá dúró nídùú yàmí tùkàtùkà ní inú pósítà òní o gẹ́gẹ́ bí ń tọ́jà bí ìjì wọ orí agbágbé káàkiri àwọn ìkànnì ayélujára social media ní àná òde yìí wọ́n ní àwọn èèyàn kan tiẹ̀ ti ń kàn yánmọ́yánmọ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà pé èwo tún á lélẹ̀ báyìí o Káyọ̀dé Fáyẹmí for president ní 2023 kíre wọ́n nídìí kíre òun náà làwọn èèyàn wà tí wọ́n sì ń bira wọn tó níròyìn fi yàwọ̀ ìgboro láti lọ rèé wádìí kí ló ṣẹlẹ̀ gangan kí ló dé gangan wọ́n ní nínú bébà àlẹ̀mọ́gànnà ọ̀hún òun náà ni àti rí gómìnà tí wọ́n wọ agbádá aláwọ̀ sánmọ̀ tí wọ́n sì ju fìlà bàbá Awólọ́wọ̀ awó fìlà tí wọ́n fi dé tí wọ́n sì gẹ̀rẹ́ sí ara sínú pósítà ọ̀hún wọ́n ní nísàlẹ̀ pósítà ọ̀hún ni wọ́n ti rẹ́ ń tọ́sọ̀ ń gbọ̀wọ́ kéde alága ìjọba àbílẹ̀ Ìkẹ́rẹ́ Èkìtì council area Fẹ́mi Ayọ̀délé òun ni agbátẹrù ìkéde àti pósítà wọn ní alága council Ayọ̀délé ńgbà oníròyìn bíi pé kí tún lélẹ́yìí Ayọ̀délé ní sọ fún un pé èmi mọ̀ gbé ìgbésẹ̀ yìí mo sì mọ̀ ṣagbátẹrù bébà àlẹ̀mọ́gìrì tí ń polongo Káyọ̀dé Fáyẹmí fún president ní 2023 kí gómìnà ó lè bá a mọ̀ pé èmi wà ní ìhà tiwọn tí wọ́n lè mí ń ṣe èmi sì ń fẹ́ wọn fẹ́re nítako àbòsí mi táwọn èèyàn kan lọ rèé ṣe fún gómìnà pé èmi fẹ́ dà wọ́n lágbòdàánú mi ò fẹ́ràn wọn kankan mọ̀ọ́mọ̀ tẹ pósítà yìí kí gómìnà ó lè mọ̀ pé bó ku ìràwọ̀ kan ní sánmọ̀ tí wọ́n lè mí ń ṣe bínájọ́ bójò ń rọ̀ bára ń san ẹ̀yìn gómìnà Káyọ̀dé Fáyẹmí òun lè mí wá ìtumọ̀ pósítà tí ẹ̀yin rí káàkiri ìgboro lára àgànná àti àwọn bíi alẹ́ mọ́nù alága kanṣu yìí ó ṣàlàyé ilẹ̀ sì kún o àwọn oníròyìn wọ́n wá lọ rèé bá agbẹnusọ ìjọba pé ǹjẹ́ ẹ ti gbọ́ Yínká Oyèbọ̀dé tí ń gbẹnu Káyọ̀dé Fáyẹmí sọ̀rọ̀ ní pé kíni oníròyìn ní pé wọ́n sọ pé Káyọ̀dé Fáyẹmí yóò dupò ààrẹ ní 2023 a sì ti rí i pé alága kanṣu kan náà ìjọba yín Ayọ̀délé ó ti lẹ̀ pósítà o wọ́n ti lẹ̀ pósítà o wọ́n lẹ̀ pósítà o wọ́n ní Yínká Oyèbọ̀dé lórí ẹ já mi lórí ọ̀rọ̀ tí ò mú yẹ̀sì ẹ já mi lórí ìsọkúsọ àwọn ẹjọ́ gọ́dà àdọ̀tí ń táwa ń sọ ni pé gómìnà ò mọ̀ ń pa wọ́n lẹ̀ pósítà wọ́n lẹ̀ pósítà wọ́n lẹ̀ pósítà wọ́n lẹ̀ pósítà gómìnà Káyọ̀dé Fáyẹmí ọmọ kankan pa o ṣe rí ẹni tí ń lẹ̀ pósítà kiri ó lẹ̀ ló kọ rẹ̀ ó sì lẹ̀ láti inú ọkàn rẹ̀ fún àǹfààní tó rò pé ó tọ́ lọ́kàn tiẹ̀ ni nípa pósítà fún 2023 gómìnà ò ráyè báyìí ẹ gbàgbé yẹn ìjọba tí ó ń ṣe lọ́npínlẹ̀ Èkìtì òun náà ló ṣe kókó sí ojú ìwé kẹtàlá ìwé ìròyìn Punch fún tòórọ́ òní láti ìpínlẹ̀ Èkìtì mìíràn ẹ̀já sọ̀kalẹ̀ bọ́ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀rọ̀ lórí àfúrásì ìránṣẹ́ ẹ̀kú ètò ọ̀tọ̀ pọ́rọ́ kúrò ní àgọ́ ọlọ́pàá níbi tí wọ́n mú un sọ sí òun náà ni wọ́n lélẹ̀ nínú ìwé ìròyìn Nigerian Tribune yìí o àfúrásì ọ̀daràn léè tí wọ́n gbẹ̀mí àwọn èèyàn kan ní agbègbè Àkínyẹ̀lé iná ni iṣẹ́ ti bọ́de láti ọ̀dọ̀ ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kò gbọ́dọ̀ lọ mọ́ yín lọ́wọ́ ẹ wá láwárí o tóbìnrin wà nǹkan bẹ́ẹ̀ ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà Mohammed Adamu ó ti sọ pé kí àwọn kò gbèrègbè ọlọ́pàá àwọn olófin tó tó kí wọ́n wá kún wọn lọ́wọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti wá arákùnrin lè tọ̀tọ̀ pọ́rọ́ kúrò nínú ibi tí wọ́n mú so sí ní àgọ́ ọlọ́pàá tí ń bẹ ní Mọ́kọ́lá ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday èyí tí ó kọjá lọ arákùnrin ọ̀hún Sunday Sódípẹ̀ ìní àgbọ́ wípé ó ti sá kúrò
lọ́dọ̀ àwọn agbófinró báyìí tó sì jẹ́ pé wọ́n ń wà lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tí wọ́n fi síta láti ọ̀dọ̀ ẹni tí í ṣe alukoro iléeṣẹ́ ọlọ́pàá lápapọ̀ lórílẹ̀‐èdè wa Frank Mba ló ní wọ́n ní láti kó àwọn ikọ̀ míì láti wá kún wọn lọ́wọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nítorí pé ọ̀rọ̀ burúkú lélẹ́yìí wípé wọ́n mú ọ̀daràn so ó sì bọ́ mọ́ àwọn agbófinró lọ́wọ́ èyí ló fà á tí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá fi sọ pé wọ́n gbọ́dọ̀ jẹ́ kó lọ wọ́n sì gbọ́dọ̀ wà láwárí ni pẹ̀lú gbogbo ọgbọ́n àti ìkọ́ṣẹ́mọṣẹ́ oníkálukú àwọn èèyàn tí wọ́n kó ránṣẹ́ yìí wọ́n ní kí wọ́n rí i pé wọ́n lò ó láti mú ẹnu bú tó fẹ́ máa kun iléeṣẹ́ ọlọ́pàá wọ́n mú un kúrò ní ara wọn. IGP ó bu ẹnu àtẹ́lù o pé ní tí ọ̀dà olókọ̀ méjì báwo lẹ ṣe wòran tí Sunday Sódípẹ̀ tó fi lọ ọmọ yìí lọ́wọ́ èyí náà ló fà á tó fi sọ fún kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Joe Nwachukwu ẹ̀wọ̀n wú wípé kó ná tètè jáwé sóbì kọ́ tẹ̀sẹ̀ mọ́rin torí pé nǹkan ṣùṣù lè ṣùṣù kọ́ má jẹ́ kí lílọ tárakùnrin tọ̀tọ̀ pọ́rọ́ ọlọ́pàá lọ kọ́ má jẹ́ kó sọ òun lẹ́nu o bẹ́ẹ̀ náà ni ẹni tí í ṣe kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́ Joe Nwachukwu ló ti sọ pé kò ní lọ àwọn wà láwárí torí pé àwọn oṣù àwọn náà wò láti rí dájú pé arákùnrin náà ó fojú winá ẹjọ́ ní báyìí náà wọ́n ní àwọn ọ̀dọ́ ní àná òde yìí ṣe ni wọ́n ya bo iléeṣẹ́ ọlọ́pàá tí ń bẹ ní Ẹlẹ́yẹlé látàrí ti Sódípẹ̀ èyí tọ́tọ̀ pọ́rọ́ kò ní àgọ́ ọlọ́pàá àwọn ọ̀dọ́ yìí wọ́n ya lọ́pọ̀ yanturu lọ́wọ́ sí olú iléeṣẹ́ àwọn ọlọ́pàá tí ń bẹ ní Ẹlẹ́yẹlé pẹ̀lú àwọn ìwé ìléwọ́ tí wọ́n kọ ọ̀rọ̀ ìbínú sí ibẹ̀ pé pé mo èèyàn níjọ ìyàwó di kọ́mọ lè gbádìí ẹ mọ̀rú àwọn nǹkan báwọn táwọn ọ̀dọ́ tí wọ́n kọ wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ń sọ̀rọ̀ kọ̀ bákùngbé sí iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ní ẹni tí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ló wá sọ pé gbogbo àwọn nǹkan tó yẹ káwọn ṣe làwọn ti ń ṣe àwọn sì ránṣẹ́ sí àwọn míì tí ó tún kọ́ àwọn náà lọ́wọ́ pẹ̀lú ikọ̀ tí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá pátá tó gbé ránṣẹ́ ṣùgbọ́n síbẹ̀ o gbogbo nǹkan tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n sọ yìí kò bára ti àwọn ọ̀dọ́ yìí kò bá jọ wọ́n ní ẹgbẹ́nu ẹ má sọ̀sọ̀ kú sọ fún wa làwọn ọ̀dọ́ tí wọ́n ń wí fún wọn débi pé wọ́n bẹ̀rẹ̀ sí ju iléeṣẹ́ ọlọ́pàá ní òkò alukoro iléeṣẹ́ ọlọ́pàá tìpínlẹ̀ Ọ̀yọ́ Olúgbéngà Fádèyí nígbà tó fi dẹ́mi nítòótọ́ ni o àwọn ọ̀dọ́ fàbínú yọ wọ́n wá Ẹlẹ́yẹlé o ní àná òde ṣùgbọ́n alo ọgbọ́n àgbà àti iṣẹ́ tá a kọ́ dáadáa Ọlọ́run jẹ́ kí akápá ìbínú wọn ṣe wá gbọ́ Sódípẹ̀ tí ẹni tí wọ́n mú láti nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ní agbègbè Akínyẹlé la gbọ́ pé wọ́n ń bẹ̀ ní iṣẹ́ ikú tó sì ń gbẹ̀mí àwọn èèyàn ní ìjọba ìbílẹ̀ Akínyẹlé wọ́n ní wọ́n mú lọ sí ilé ẹjọ́ lọ́gán tí wọ́n ní wọ́n lọ rèé fi sí àhámọ́ títí di ìgbà tí ìgbẹ́jọ́ yóò mọ̀ tẹ̀síwájú ní a bá gbé jù sí Mọ́kọ́lá níbẹ̀ ìní arákùnrin ló ti lọ mọ́ wọn lọ́wọ́ lọ́jọ́ 11 oṣù kẹjọ etí àwà yìí arákùnrin tó sá lọ máwọn ọlọ́pàá lọ́wọ́ yìí ìlọ́wọ́ àfàwọn tó fi jẹ́ pé gbogbo àwọn olùgbé ní agbègbè Akínyẹlé àwọn náà fọ́n bóde lọ́jọ́ Jímọ̀ tó kọjá lọ jẹ́ pé ọlọ́pàá kọlọ́pàá tí wọ́n bá rí wọ́n ń kàn wọ́n lábùkù ni ìròyìn tó kù káàkiri gbogbo òwe tó jáde lónìí. aago 9:00 ti kọjá ìṣẹ́jú kan àbí ká pé aago 10 kò ṣẹ́jú 29 méjèèjì lọ́kọ̀lẹ́tì bá a bá padà dé láti ojúde ọjà Ajaabale ń tẹ̀ síwájú bá a ṣe kọ̀wé ẹ̀ thank you. Ajaabale. Gbẹ̀rẹ̀gẹ̀ Ayinde tó ti gbọ́dọ̀ dé. Yóò ti yá ìtura náà ní kájọ. Ògo Ìbàdàn tára lè mọ̀ lóògùn orúkọ tèmi ni Alhaji Rashidi Ayinde tí gbogbo aráyé ń pè ní Fuji Merengue. Ǹjẹ́ o mọ̀ pé ohun gbogbo láyé yìí ọgbọ́n ló fi ń kọ́ ni? Ọ̀rẹ́ má jókòó níbi wípé kò sí kékeré àkàntí kì í nílé lórí. Àkàngbé ìgbésẹ̀ ló fi nílé lórí o. Ìdí gangan sì rèé tí iléeṣẹ́ Babstop Home and Properties tí mo jẹ́ ambassador fún fi ń pè wá ká wá ralẹ̀ ní rọ̀rùn ní ìlànà san díẹ̀díẹ̀. Legacy Park tó wà ní Ìdó 450,000 naira ni. Freedom City tó wà ní New Railway Line Mọ́níyà 600,000 naira ni. Freedom City Phase 2 tó wà lẹ́yìn IITA nìbàdàn 300,000 naira. Metro Garden tó wà ní Alábàtà nìbàdàn 300,000 naira. A wà ní nọ́mbà 159 opposite Tinu Òkè Tayo Plaza Òkè Àdó nìbàdàn. Ẹ pè wá ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ 081-255-35376 tàbí 081-306-5699. Fuji Merengue ló ń sọ fún yín pé pẹ̀lú Babstop ilé kíkọ́ dìrọ̀rùn.
news for all parents and guardians who have great desire for an all-round academic excellence of their children. Samraj Academy is the right choice. Admission is ongoing and into crèche to SS2 classes. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo òbí àtàlágbàtọ́ tó jàrá kan ìmẹ̀kọ́ tó péye fáwọn ògo ọjọ́ ọ̀la wọn. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pẹ́kọ́ lọ́pàá kù tẹ̀lé orílẹ̀-èdè. Samraj Academy ti bẹ̀rẹ̀ ìgbaniwọlé sáà tuntun lẹ́yìn rògbòdìyàn COVID-19. Wọ́n sì ti ṣe tán láti tẹ̀lé gbogbo ìlànà tẹ̀lé tíjọba àpapọ̀ là sílẹ̀. Ìgbaniwọlé ti wá ń lọ lọ́wọ́ sáwọn yàrá àkàwé láti crèche dé SS2 nínú ọgbà ilé ẹ̀kọ́ Samraj Academy. Ní gbogbo òbí àtàlágbàtọ́ tọrọ ẹ̀kọ́ àtọ̀rọ̀ Ọlọ́run jẹ lógún kó àwọn ọmọ wọn lọ. Ilé ẹ̀kọ́ táwọn olùkọ́ tó ní ìmọ̀ Islam díjúdíjú pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run fìkàlẹ̀. Samraj Academy wà ní Aba Ẹ̀gẹ́ off Daiwi Road Amúlòkó area Ìbàdàn. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọn 08110105914. Samraj Academy iléèwé tó ti pèsè àwọn ọmọ wa fọ́jọ́ ọ̀la rere. Nínú gbogbo ẹ̀yà ara ìdá pàtàkì lójú jẹ́ èyí ló mú àjọ Serich Peer Eye Care Foundation máa pé gbogbo ẹ̀yin tó bá ní àdójúkọ tàbí ìpèníjà nípa ojú láti darapọ̀ mọ́ ètò àyẹ̀wò ojú eléyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ gbogbo olùgbé ìlú Ìbàdàn àti gbogbo agbègbè rẹ̀. Wọ́n ti yẹ kó wá sópin ṣùgbọ́n tí a ti ṣe àfikún àǹfààní fún ọ̀sẹ̀ kẹgbẹ́kọ̀ sí kí àwọn tí kò tí ì kópa tẹ́lẹ̀ kí wọ́n lè kópa ṣùgbọ́n tí pínpín rẹ̀ yóò pín ní Sátidé ọjọ́ 22 on the 22/8/2020 pẹ̀lú 500 naira péré owó káàdì reading glasses wà nílẹ̀ rẹpẹtẹ fún gbogbo àwọn tó bá nílò rẹ̀ lọ́fẹ̀ẹ́. Ọ̀fẹ́ tún ní àyẹ̀wò fún gbogbo ẹni tó bá kópa nínú ètò àyẹ̀wò ojú yìí. A ti ṣe ètò àti ìlànà fún ìtakété sí ara ẹni tí a mọ̀ sí social distancing fún gbogbo olùkópa. Ẹ máa bọ̀ ní Skyline Hospital lẹ́yìn ilé ìtajà fóònù Slot Àbáyọ̀mí Street lágbègbè Ìwó Road Nìbàdàn. Ẹ pè 0905 444 8444 0905 444 8444. Olùkéde Mr. Martins fún ilé-iṣẹ́ Serich Peer Eye Care Foundation. Ojú wa kò ní relé de wa o. Crime alert, àní crime alert. Àbò ti di rọrùn tó bá ti bá wọn dòwò pọ̀. Àbò ti di rọrùn tó bá ti bá wọn dòwò pọ̀. Àbò lórí ilé rẹ̀ pẹ̀lú ẹbí rẹ̀ o. Àbò lórí dúkìá rẹ̀ pẹ̀lú ilé iṣẹ́ o. Ṣùgbọ́n think of security, think of crime alert, ṣùgbọ́n crime alert. Àbò ti di rọrùn tó bá ti bá wọn dòwò pọ̀. Àbò ti di rọrùn tó bá ti bá wọn dòwò pọ̀. Fọ́láyé kíkún láti darapọ̀ pẹ̀lú iléeṣẹ́ Crime Alert. Orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí ni ẹ pè wọ́n sí tààràtà 080-352-96002 lẹ́ẹ̀kan sí 080-352-96002 Crime Alert. Ètò ààbò ṣe pàtàkì ó ṣe kókó. Oríṣiríṣi wàhálà náà ló wà ní Nàìjíríà bíi ti wàhálà ká máa jìyà ká tún máa rẹ́rìn-ín. Aya mi tètè bá Junior ṣe homework rẹ̀ tán kí jẹ́ ń tó kù. Wàhálà ò mà dáa o. Madam, tí ẹ bá ti san 10,000 naira yín, a máa gbé transformer yín wá lọ́sẹ̀ tó ń bọ̀. Àmọ́ tí o bá ti ní Lumos ẹ̀rọ agbòòrùn fún ilé tí owó rẹ̀ ò fa àpòyá, dágbére fún ariwo generator, epo àti wàhálà kò síná. Ọkọ mi, ṣé mo lè pe ọ̀rẹ́ mi kó máa bọ̀ ká wo Telmundo? Ra Lumos Yellow Box nísìnyí kó lè tọ́jú 70% lórí owó tí o ná lórí generator. Bẹ̀rẹ̀ lẹ́ni pẹ̀lú àsansílẹ̀ 32,000 naira kí o sì san èyí tó kù fún 48 months. Oṣù méjìdínláàádọ́ta san owó kékeré láti 7,300 lóṣooṣù. Lọ sí www.lumos.com.ng àbí ilé ìfipamọ́ MTN tàbí àwọn olùpín Lumos tí a fún ní àṣẹ láti bẹ̀rẹ̀. Lumos Solar, iná fún gbogbo èèyàn. Words on Marble about reproductive and maternal health, sponsored by the Nigerian Urban Reproductive Health Initiative and the Get It Together campaign. Let me say that family planning is not new to Nigerians, and from time to time, we have spaced birth by using prolonged lactation and abstinence. Even in traditional communities, we have a traditional method that has been used, though not of proven efficacy and safety. What we have now are the modern methods of contraception, and many of them have been tested, gone through rigorous research, and they have proven efficacy and safety. These commodities are not to be regarded as imported technology. Rather, they are technology that is advisable for anybody to use. Professor Oladapo Ladipo, President, Association for Reproductive and Family Health. Words on Marble by Nuritu and the Get It Together campaign. Ajaabale.
Oh my gosh. ọ̀sẹ̀ ń dọ́bọ̀dù. Oh my gosh. Oh my gosh. Oh my Jessica. bó ṣe ṣe òun ní tìmọ̀. no ìròyìn ń gbénú mi. ọ̀tọ̀ ni tí ó túmọ̀ sí fún ọ yẹn ọlọ́run ṣe wo ayé kúkú ń wo. alala ńlá. alala ńlá. ewọ́n tí ẹ tó aṣọ àmọ̀tẹ́kùn tó ti ẹ̀ lọ gbé ọ lónìí. kí mo fi rán coach. ẹ fẹ́ lọ gbó ọba. ní a bá pè mí. mo gbọ́ pé Kọ́lá Akíntayọ̀ fẹ́ káwọn kan lọ gbó ọba lọ pa ẹran gbé. ẹ dákun o mọ láìkì ọ̀yà o ẹ bá rọ́yà pa. ó gẹ̀ẹ́tì ara ẹ̀ sá. àbọ̀lọ́gẹ̀dẹ̀. ṣe àmọ̀tẹ́kùn ẹran àgbẹ̀ ni wọ́n ní ká pa. ọ kọ̀kọ́ máa lọ ṣe dẹdẹ ẹran àgbẹ̀ náà kó tó pọ̀ ọ̀dọ̀ àmọ̀tẹ́kùn gidi kí lọ́ọ́ sọ fún mi. àwọn tí wọ́n kó bẹ́ẹ̀ àwọn tí wọ́n ti pa ìgalà tí wọ́n ti perin tí wọ́n ti pẹ́ fún àwọn tí wọ́n ti pẹ́ fún ni. wọ́n èèpẹ̀kú. sọ̀rẹ́ èèpẹ̀kú ọwọ́ àwọn aṣọ àmọ̀tẹ́kùn ò tí ì pẹ̀kú kò lè pa yẹn o. wòlíì lọ́la lu ẹ̀ èmi ọjọ́ lójú ni àwọn tó dàbí mọ̀. agbèrè sẹ́lẹ̀ ọlọ́wọ́ bí mo ṣe rí iná. agbèrè sẹ́lẹ̀ ọlọ́wọ́ lónìí náà ni tàbí kí n sọ pé kí wọ́n rárá máa gbọ́ so ẹ má ló ń jáfáfá tẹ́ ẹ bá wá bá wa ní ìgbé mọ jáfáfá ń di sẹ́yìn á ní Báyọ̀ ẹ lọ yóò ń tàn wò. irọ́ ọ̀gá ti ẹ̀ràn mi iṣẹ́ rárá mo láwọn ibì kan tí mo fẹ́ kọ́ o ti jáfáfá fámọ̀tẹ́kùn mo bí sì lè. ẹ wà ní kí olú ọdẹ Ìbàdàn Kẹ́hìndé Ẹ̀gẹ̀ wọ́n bá ń yẹ Báyọ̀ wò. wọ́n yẹ ọ̀wọ́ kẹ́ ò bọ́yẹ̀ Oòduà ní ọ̀tọ̀kàntọ̀kàn. Oòduà ní mi tọkàntọkàn àmọ́ mo bí sí lónìí. mo bí sí ọ̀gá ara mi ń ṣẹ́. wọ́n lè yẹ̀ owó látòrí àtẹ́gùn. ṣé nǹkan mi ò sí mẹ́. ẹ bá yẹ̀ owó látòrí àtẹ́gùn ni ọjọ́ tètè sẹ́nu jẹ́jẹ́. èyí tẹ́mi wọ̀ yìí ẹ ti mọ̀ pé solidarity àbí kílẹ̀. ṣé dá mo gbọ́. ìṣe solidarity something of the nature. olóhùn fi sin yín jẹ́ ni ẹ má dá òun lóhùn o ẹ má dá lóhùn. photocopy ń tẹ̀yìn ń wọ̀ ní ìwọ̀ ni o. ìtẹ́ ẹ bá fún mi ìní ìbòjẹ́ ń bẹ̀ torí eléyìí ò lè pa kankan. nǹkan bá fún ọ ní bọ̀ jẹ́ àjọ jẹ́ ẹran àgbẹ̀ ni ẹran àgbẹ̀ lè mi fẹ́ràn. ẹ wo wọn ní ọrọ̀ ajé Nàìjíríà ti sorí gbé gidi gan. ó forí gbé jábẹ́ jíjá bá gbé nǹkan dúró ó yíwọ́ nù. ó ti yíwọ́ ọ̀rọ̀ yíwọ́ ọ̀dà. ìwé ìròyìn Nigerian Pilot ní ọrọ̀ ajé Nàìjíríà ti yí dande o. àfi kí á tètè pa kìtìmọ́lẹ̀ kábẹ́ elédùà kí ọba wa ṣe ká sì wá ìgbésẹ̀ pápá pátá ń ṣe ní pápá ká mọ̀ bá àfarapa wá nǹkan ṣe sọ̀rọ̀ ara wa. ojú ìwé kẹjọ Pilot Nàìjíríà ni mo wá ròyìn lọ. wọ́n ní ẹ wò ètò òṣùnà orílẹ̀-èdè Nàìjíríà ti ọdún 2021 ọdún tí ń bọ̀ eléyìí tí ń rọra fi díẹ̀díẹ̀ rẹ̀ hàn wá. wọ́n ní ó ti ń ṣe àpẹẹrẹ pé nǹkan ṣanmọ́ná fún ọrọ̀ ajé Nàìjíríà o. kẹ́sì mọ́ wo àpapọ̀ owó pátápátá tí Nàìjíríà pa wọlé nínú ọdún 2020 yìí ẹ wò láti bí oṣù kẹ́ni sí oṣù karùn-ún ọdún tí àwa nù rẹ̀ yìí wọ́n ní ìdá 17% ẹ̀ 97% ẹ̀ la máa fi san èlé orí gbèsè eléyìí tí a lọ rèé yá káàkiri àwùjọ àgbáyé fàpẹ̀rẹ̀ ní ìsẹ̀yìn láàrin oṣù kìíní sóṣù karùn-ún Nàìjíríà pa 1.62 trillion naira wọlé a sì ti ná owó wọ́n là pa 1.58 trillion naira wọlé a sì ti ná owó tí ṣe 1.62 trillion naira àná a fi san ọmọ tí gbèsè tá a lọ rèé yá tó bí lé a lọ́rùn àfi sáfíìsì gbèsè ní jẹ́bẹ̀ wọ́n ní pẹ̀lú eléyìí ní ìsìn ọjọ́ iwájú ń wò bẹ́lúbẹ́lú bí àtùpà tí epo ń tán lọ ní inú ẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà torí ẹ̀ ní Nigerian Pilot ló fi ké tantan ìròyìn lábẹ́ àkòrí doomed economy ó dùn lọ́hùn mọ́ ju economy alọ́run o. ọ̀dà ò káàbọ̀ ẹ jẹ́ ká lọ sí ìròyìn tilẹ̀ òkèèrè. àwọn orílẹ̀-èdè àgbáyé wọ́n ti bẹ̀rẹ̀ sí bu ẹnu àtẹ́ lu yíyí dande dojú ìjọba bolẹ̀ èyí tó wáyé ní orílẹ̀-èdè Mali ṣùgbọ́n o àwọn ìpẹ́ẹ̀rẹ̀ ológun tí wọ́n dojú ìjọba délẹ̀ tí wọ́n fi lé ààrẹ wọn kúrò nípò wọ́n ti sọ ọ́ pé kò ní pẹ́ kò ní jìnnà táwọn fi ṣe ètò ìdìbò tí àwọn míì tó bá nífẹ̀ẹ́ lù lórílẹ̀-èdè Mali tí wọ́n fi bọ́ sí orí àga ìṣàkóso àwọn ọmọ ogun tí wọ́n lé ààrẹ wọn kúrò lórí ipò ní orílẹ̀-èdè Mali wọ́n ti sọ pẹ̀lú ìlérí pé pẹ̀lú ògo Ọlọ́run ọba láìpẹ́ jọjọ reasonable time ni wọ́n kọ wọ́n ní àwọn ò ní pẹ́ táwọn fi ṣe ètò ìdìbò láti gbé àwọn olóṣèlú tó ní òótọ́ ìlú tó ní lọ́kàn kalẹ̀ láti ṣe àkóso agbẹnusọ fún ikọ̀ àwọn tó dìtẹ̀ gba ìjọba náà èyí tí wọ́n pe ara wọn
ní National Committee for the Salvation of the People ìgbìmọ̀ olùràpadà àwọn èèyàn ní orílẹ̀-èdè Mali ni wọ́n sọ wípé ìdí táwọn fi dìde láti gbé ìgbésẹ̀ akin táwọn gbé kí wàhálà ọmọ bá dé náà ni kí ìdìtẹ̀ dojú ìjọba délẹ̀ lọ́nà òdì kọ́mọ́ bá ṣẹlẹ̀ àti ètò ààbò tí ò gbópọn pẹ̀lú ìjẹkújà jẹrakábá táwọn ti ń ṣàkóso ìlú lè tí wọ́n gùn lé wọ́n ní kì í ṣe pé agbára ní gun àwọn we are not keen on power wọ́n ní ṣùgbọ́n nǹkan tọ́kàn wá ní ìdúróṣinṣin bí orílẹ̀-èdè àwọn bí ò ṣe ní bìwó lulẹ̀ wọ́n ní ètò fanánù táwọn fi dìde lójú ọjọ́ wípé onílù ọmọ ní jẹ́ kó tú torí pé gbogbo àwọn nǹkan táwọn tó wà lórí àga ìṣàkóso tí wọ́n ń ṣe ẹ̀gbin ojú ni fún àwọn òsì lè mọ wòran nítorí ọjọ́ ọ̀la gbogbo àwọn èèyàn tó jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè ti Mali àti pé kò ní pẹ́ kò ní jìnnà táwọn fi ṣe ètò ìdìbò Colonel Ismail Wagwe ìníyàn sọ̀rọ̀ náà jáde lánàá lórí ẹ̀rọ móhùnmáwòrán ó sọ fún gbogbo àwọn orílẹ̀-èdè tí ó súnmọ́ agbègbè wọn bẹ̀ àti àwọn ọmọ ológun bẹ̀ pàápàá àwọn tó jẹ́ ti àjọ ìṣọ̀kan tí wọ́n wá fún ètò àlàáfíà ìlú níbẹ̀ pé ẹ jẹ́ káwọn jọ ṣe àjọṣepọ̀ tí ìlú àwọn tí kò fi ní fi ẹgbẹ́ wọlé àti pé gbogbo àwọn nǹkan tí ń lọ ní orílẹ̀-èdè òun wọ́n ní ta ni yóò sọ pé òun ọmọ òun ní báyìí náà ààrẹ Keita èyún ààrẹ wọn ní orílẹ̀-èdè Mali ó ti kọ̀wé lálẹ́ ìjẹta pé ẹ wò ó bápọ̀ ọba ṣe sán èèyàn àmọ́ kàlérí òun ò ṣe ìjọba mọ́ o òun ò sì nífẹ̀ẹ́ wọ́n tẹ̀ jẹ́ nìkankan sílẹ̀ nítorí pé òun fẹ́ máa ṣe ìjọba lọ ṣẹ̀wárí ẹgbẹ́ African Union àti àwọn tí wọ́n jẹ́ olórí ní ilẹ̀ adúláwọ̀ wọ́n ti bẹnu àtẹ́lù ìdìtẹ̀ gba ìjọba náà bẹ́ẹ̀ la gbọ́ pé ààrẹ orílẹ̀-èdè South Africa Cyril Ramaphosa ó sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tí í ṣe alága fún àjọ African Union ó ní ẹ̀yin ọmọ ológun yìí ẹ tú ààrẹ Keita sílẹ̀ o ẹ jẹ́ kó máa lọ àtàwọn míì náà tẹ̀ mú sí ìgbèkùn kódà pa àjọ ìṣọ̀kan wọ́n sọ pé àwọn ń ṣe ìpàdé onípápápá ní àìpẹ́ yìí láti lè jọ jíròrò lórí ntọ́wáyé ní orílẹ̀-èdè Mali kódà orílẹ̀-èdè Faransé tó jẹ́ pé àwọn ni wọ́n fún ilẹ̀ Mali ní òmìnira wọ́n ní àwọn gangan náà wọ́n ti sọ̀rọ̀ wọ́n sì bu ẹnu àtẹ́ lù mímú tí wọ́n mú ààrẹ wọn èyàn Keita tí wọ́n mú sí ìgbèkùn àti mínísítà fọ́rọ̀ ilẹ̀ òkèrè Jean-Yves Le Drian pé kí wọ́n tètè tú wọn dálẹ̀ o kí àwọn ọmọ ológun kó sì padà sí bárékè wọn ilẹ̀ Amẹ́ríkà gangan náà wọ́n ti bu ẹnu àtẹ́ lù ìtọ́wáyé ní orílẹ̀-èdè Mali kódà United States Secretary of State Mike Pompeo òun náà ti sọ̀rọ̀ lánàá òde yìí tó ní gbogbo àwọn nǹkan tí ń lọ ńbẹ̀ yìí ẹ tètè pera yín kẹ́ ẹ bára yín sọ̀rọ̀ kálàáfíà kó lè bá àjọba ní orílẹ̀-èdè Mali wọ́n pàrọwà fún gbogbo àwọn èèyàn tó wà níbẹ̀ pàápàá àwọn tí wọ́n sọ pé àwọn náà gba àkóso ìlú báyìí pé wọ́n fi ààyè gba àlàáfíà níbẹ̀ o àti ìfikùnlukùn kí wọ́n sì rántí wípé ẹ̀tọ́ gbogbo ọmọ orílẹ̀-èdè Mali náà ni pé wọ́n gbọ́dọ̀ mí atẹ́gùn àlàáfíà ní ibẹ̀ kí wọ́n sì jẹ́ kí ìpòrò gangan kankan kó ṣẹlẹ̀ ní ibẹ̀ mọ́ ìkan nínú àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú tó jẹ́ alátakò ní orílẹ̀-èdè Mali M5 movement ó ti sọ̀rọ̀ ńbẹ̀ o nígbà tí ọmọ agbẹnusọ ọ̀jọ̀gbọ́n Ramata Sissoko Sise lọ́sọ̀rọ̀ lórí ẹ̀rọ gbohùngbohùn ti BBC wípé iṣẹ́ rí ara ti ẹ̀tù wá lórílẹ̀‐èdè Mali àwọn èèyàn yìí mọ̀ jáyé ìfanilẹ́tẹ̀ ntòtọ́ ò sẹ́mọ̀ gbogbo àwọn èèyàn ní orílẹ̀‐èdè Mali ebe bí wọ́n ṣe tuyaya tí wọ́n tuyaya bóde tí wọ́n kan sára sí àwọn ọmọ ológun yìí tí wọ́n tú wọn sílẹ̀ atẹ́gùn àlàáfíà àti ẹ̀fẹ́ sí wa ní orílẹ̀‐èdè Mali ìròyìn ń pọ̀ ẹ lè lọ ka ìyókù lójú àwọn ìwé tó jáde láàárọ̀ tòní. Ọlọ́run ọba Èdùmàrè kó ṣàánú ẹni ni àbọ̀bọ̀ ibi àti sunkún la ti ń ríran. Socrumus ereramus èdè Socrumus ereramus kí ni ọgbọ́rí ni. ó ti yé mi wọ́n tún káàkiri ilẹ̀ adúláwọ̀ láwọn apá ibìkan bíjọba ológun bá ti jájọba gbà àwọn aráàlú àfosókè wọn apógun yé wọn pe afẹ́fẹ́ àlàáfíà ti adi wá wo orílẹ̀-èdè Libya gáwọn náà ti fò sókè pé adúpẹ́ Ògúnyè Gaddafi lọ a wà á rí afẹ́fẹ́ àlàáfíà tí wọ́n ló déhùn òun ló wá padà dé fíàfíà dòní olónìí láti bí ọdún bíi mélòó kan Libya Mali náà
àfikámọ́dà kí àdúrà níwò ilẹ̀ adúláwọ̀ o láwàpọ̀ ìjú tí kó ti ń pojú gbẹ̀ ni. òwe ńlá ní pa fún ni. sẹ̀fìnì. ẹ ṣe dáadáa ẹ ṣe dáadáa táwa ń wí ìròyìn tó ń kàkà dáadáa. kò sí wàhálà. torí bọ́bá díjọ́ tó ká bá dìtẹ̀ gba ìjọba. ìjọba àròyìn bọ́lọ̀ wọn bá ti gbà kó sẹ́ni tó lè gbà o. àmì bàbá Ọbásanjọ́ ti ní bọ́lọ̀ wọn ọba máa wọn kó lókè pẹ̀ kọ̀sẹ́ni tó lè mú àwọn o. bọ́lọ̀ wọn bá pa mí ń wò ní para mi. kọ́dà àwọn sì lógún ọdún táwọn ó lò sí bí èèní sí 83 sí àwọn wà báyìí. all right. n tó sì bọ́rọ̀ ń dé. ìtẹ̀yìn bá ń fẹ́ léèyàn tọrọ lọ́rọ̀ èmi kan nílò 99 mọ́tilẹ̀ ọlọ́run yé orí bẹ́ẹ̀. èwo mọ́tilẹ̀. ẹni tí ó ti fi. àwa náà fẹ́ 100 kún ta ti lò. ẹ̀yin bàbá sẹ́fẹ́. àlọ́kànjú àní. mọ́ ju ayé. ààrẹ ìgbà kan lórílẹ̀‐èdè nàìjíríà olúṣẹ́gun ọbásanjọ́ ti sọ pé n ti ń wo àwọn lọ́ọ̀kàn náà ni pé káwọn sì rí ó kéré jù 20 ọdún lò sí lókè pẹ́ o kó tó di pọ́lọ́hún ó ṣẹ́wọ́ sí àwọn pé ilé tó wá. ọbásanjọ́ ẹni ọdún 83 lásìkò yìí ìlú abẹ́òkúta ti ṣe olú ìlú ìpínlẹ̀ ògùn òun náà ni wọ́n ti bá wọn kópa níbi ayẹyẹ ìgbádé tí í ṣe àkọ́kọ́ ọdún tọ́pọ́dún kan eléyìí tí àgùrá àti gbàgùrá ọba sàbúrì bákàrè jàmólú kejì tí wọ́n gbàdé mbẹ́ ìrántí mbẹ́ ìrántí pé gómìnà àná ìpínlẹ̀ Ògùn Ìbíkúnlé Amósùn ló fà dédé kábíyèsí òun nínú oṣù karùn-ún ọdún 2019 ọdún tó lọ lọ́hùn àwọn sì ní àgùrá kẹsàn-án fún gbàgùrá Ọbásanjọ́ wà lára àwọn ìkànnlú tó bá wọn péjú pésẹ̀ síbẹ̀ ní ìjẹta tí ṣe ọjọ́ ìṣẹ́gun tísídẹ̀ẹ́ níbi ìsìn alájùmọ̀ṣepọ̀ tí ṣe interdenominational service eléyìí tí wọ́n gbé kalẹ̀ ńbẹ̀ tí wọ́n tó jẹ́ ọdún àkọ́kọ́ lóróyè àgùrá àti ìgbàgùrá nígbà tí ọ̀rọ̀ kan bàbá láti sọ̀rọ̀ ẹ̀bọ̀rẹ̀ òwú bọ́ sí orí ìpepele wọ́n sì gba ẹ̀rọ gbohùngbohùn wọ́n gbẹ́kọ́ mo dúpẹ́ o lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá péjú pésẹ̀ síbí gbogbo wa náà látún ṣe tàmọ́dún ẹ wá wò mí o ẹ wò mí ẹ tún mi wò èmi mo bẹ̀ Ọlọ́run pé kó tún fún mi ní orí ọ̀fẹ́ 20 ọdún mi láti ṣẹ̀ṣẹ̀ mi lókè pẹ̀ torí pé 20 ọdún mi mo tó fẹ́ wá bí ká wá ṣe ayẹyẹ 20 ọdún tí kábíyèsí ìgbàdé bẹ́ẹ̀ pè mí gan nígbà náà ń pera mi táàjọ wá ṣayẹyẹ 20 ọdún ni bàbá ní lágbára lọ́wọ́ Ọlọ́run bó ti wọ Ọlọ́run ní sọlá bó ti wà láwùrà ní ṣògo ẹ̀ àmọ́ ń tó wo èmi lèmi ń fẹnu tọrọ pé mo sì ń fẹ́ bí 20 ọdún sí o lókè ìpẹ́ kí gbogbo nǹkan ó fi mú yẹ̀sì tán yanyan ìròyìn ó jù bẹ́ẹ̀ lọ èmi lèmi kà díẹ̀ kí n má bàa dá láṣejù bẹ́ẹ̀ bá wá gba balance ẹ̀ ojú ìwé 9 ìwé ìròyìn ti Punch tó jáde fún tòní aago 10 kò ṣẹ́jú 10 ọba àràdọ́gba à ń bọ̀. Ajaabale. eégún jẹ eégún lọ èèyàn jẹ èèyàn Apple Dominion Electronics kàtà ojúlówó electronics tí fini lọ́kàn balẹ̀ tó tún lálòpẹ́ gbogbo ẹni tó bá wá ń fẹ́ tẹlifíṣọ̀n tó mọ́lẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ lálẹ́ gbò LCD LED tó tún jẹ́ òpin high resolution bódẹ̀ jẹ́ latest nínú freezer fridge air conditioners washing machine gas cooker electric burners home theatre tàbí èyíkéyìí ohun èlò ilé tó ń lona tí ò ní yọ yín lẹ́nu irúfẹ́ brand tẹ́ bá ń fẹ́ Samsung Panasonic Royal Kenstar Nexus LG just name it Apple Dominion Electronics lórí ìrùn wọn bá a ṣe ń supply iléeṣẹ́ ńlá látàwọn hòtẹ́ẹ̀lì gbogbo làwọn aláràtúntà tún kó lọ́dọ̀ wa bẹ́ẹ̀ sì fẹ́ lò nínú ilé ọ̀dọ̀ wa ní kẹ́ ẹ máa bọ̀ gbogbo èròjà tẹ́ ẹ bá rà lọ́dọ̀ wa warranty ọdún kan sí 3 ń bẹ lórí ẹ̀ Apple Dominion Electronics wà ní Apple Dominion Plaza àdójúkọ NNPC Mega Station Yambule area along Ọjọ́ Ìwó Expressway General Gas Ìbàdàn telephone 081-691-89528 tàbí 090-380-13524. One wise man talk say everybody wan buy or get land because na only ambition investment the value dey always double with time. Yes o my Ibadan people, how una dey? Revolution Plus Property don come again with wetin go blow your mind o. Buy 5 plot of land from their Base Center Estate Alabata Moniya for 600,000 per plot and get 1 extra plot free. No forget say other Revolution Plus Estate for Ibadan still dey sell like auction
Pọ̀pọ̀fọ̀ Victoria Court and Garden, Òkì Olódò off Ìwó Road, Richmond Court and Garden, Òkè Mẹ́kùn, Ẹ̀lẹ́bù, Caleb's Court and Garden, Ìdó Town, opposite Ìdó Local Government Secretariat, along Ológun Ẹrú Ẹlẹ́yẹlé. Massive discount dey on top Revolution Plus Property Estate. My brother, my sister. So when you buy 5 plot of land from Prince Center Estate for 600,000 per plot, you go get 1 plot free. For more tori and informate, call 0805 342 4485 or you fit call 0805 342 4486 or you fit allow 0805 342 4489. Revolution Plus Property, affordable housing. Ajaabale. wọ́n ní ẹ̀sìn ikọ̀ eré àsárelé torí pa àwòjú aago máa ń gbé iná lókù bí ìṣẹ́jú méje èlókù àti tó gbọ́dọ̀ lo méjèèjì ń tán ọ̀dà nínú méje òun ẹ jẹ́ kí n yá bíi mẹ́ta ló ń bẹ̀ náà ọ̀dà bẹ́ẹ̀ ni pé àwọn tó mọ̀ nípa abójú ọjọ́ ṣe rí wọ́n ti wo sàkó wípé àwọn ìjọba àbílẹ̀ 11 ní ẹ̀kún omi ọ̀bà lálejò láìpẹ́ láì jìnnà pàápàá nínú oṣù kẹsàn-án ètí ọ̀nkànlẹ̀kọ̀ yìí lájọ tí ìjọba àpapọ̀ méjì òun náà ni wọ́n ti wo sàkó tí wọ́n sì sọ ní sọ àsọ̀bádé wípé yẹ kí orí yẹ ó ṣeé ṣe kí ẹ̀kún omi kó bá àwọn agbègbè kan lálejò ní orílẹ̀-èdè Nàìjíríà pàápàá láwọn agbègbè ìjọba àbílẹ̀ kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí àjọ akórìnjọ ti ilẹ̀ Nàìjíríà bó ṣe kọ́ wọ́n ní nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò méjì ọ̀tọ̀ọ̀tọ̀ iná ni ó ti wáyé o Nigeria Hydrological Services Agency NISA àti Nigeria Meteorological Agency NEMET wọ́n ní àwọn méjèèjì ni wọ́n sọ̀rọ̀ nígbà tí àwọn oníròyìn tí wọ́n fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò wọ́n sọ̀rọ̀ lórí dídá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ lórí wíwo sàkún bí ojú ọjọ́ yóò ṣe máa rí nígbà tí wọ́n máa ṣe àlàyé síwájú sí olùdarí àgbà àti NISA Clement Nze ni ló sọ̀rọ̀ tó ní àwọn ìjọba ìpínlẹ̀ wọ́n gbọ́dọ̀ kọbi ara sí bí wọ́n ṣe máa lo àwọn ìmọ̀ ìjìnlẹ̀ èyí tí ń bẹ nílẹ̀ láti máa lè wo sàkún bí ojú ọjọ́ yóò ṣe rí kọ́mọ́bà máa bá wọn ní àlejò Nze ní ń fèsì lórí àwọn ìbéèrè kan tí wọ́n sọ pé kí ló dé tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ gbà ní ẹ̀kún omi ní máa gbé ẹgbẹ̀lẹ́gbẹ̀ dúkìá àti àwọn èèyàn tí ó gbé wọn sá lọ tonti bí wọ́n ṣe máa kìlọ̀ fún àwọn èèyàn látọ̀dọ̀ àwọn lájọ ó sọ pé àwọn ìpínlẹ̀ ni wọn ò ṣe ojúṣe tiwọn wọn láwọn tí wọ́n ta wọn lólobó tí wọ́n bá ti ta wọn lólobó wọ́n ti ṣe ojúṣe tiwọn ó kù sọ́wọ́ àwọn ìpínlẹ̀ gẹ́gẹ́ bó ti ń sọ ó ní àwọn àjọ tí wọ́n mọ̀ nípa bí ojú ọjọ́ ṣe rí wọn ó ti wo sàkún wọn ó sì ti sọ fún àwọn tó yẹ kó gbọ́ láti lè tètè gbé ìgbésẹ̀ èyí tí ó bá yẹ lójú ọjọ́ kódà wọ́n dákọ̀ àwọn ìjọba àbílẹ̀ 11 tó jẹ́ pé wọ́n gbàlejò ẹ̀kún omi láàrin oṣù kẹsàn-án sí oṣù kọkànlá ọdún yìí lẹ́yìn ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe wí wọ́n ní ọ̀nà àrà ìbẹ̀ẹ̀bẹ̀ Lágelú Ọ̀yọ́ East Kájọlà Ẹgbẹ́dá Ògbómọ̀ṣọ́ South Ìṣẹ́yìn Ìbàràpá North Ìbàdàn South West Ìbàdàn North West àti Ìbàdàn South East gbogbo àwọn ìjọba àbílẹ̀ èyí tí wọ́n sọnù àjẹ́ pé àwífúnni kó tó dání àgbà ìjàkadì. ọ̀ràn tí orin ìpolongo bó sì yẹ káwòjọ́ rí mọ́ fàṣírí ìdánwò hàn mọ́ èèyàn ò mọ̀ ní ṣerú ẹ̀ kọ́mọ òun ni ìdánwò olùfẹ́ èèyàn ò mọ̀ ní ṣerú ẹ̀ kọ́mọ òun ni o èèyàn ò mọ̀ ní ṣerú ẹ̀ kọ́mọ. WAEC ti ní àwọn supervisor bíi vigilators lẹ́sẹ̀ ń pè wọ́n tí àṣírí wọn tún pé àwọn gan ni wọ́n gbéégún tú àṣírí ìdánwò fáwọn akẹ́kọ̀ọ́ torí àjẹbánu wọ́n ní gbogbo wọn pátátá ti rí ìdánwò tọwọ́ wọn tú wọ́n ní wọ́n jò làǹbà ní iwájú òfin wọ́n jẹ̀yìn àwọn ń su níwájú òfin olórí ikọ̀ tí wọ́n ń ṣe ìdánwò àṣejáde kó nílé ẹ̀kọ́ girama ní orílẹ̀-èdè yìí Patrick Aregon ó ti sọ̀rọ̀ pé àwọn karambà ní ọ̀rẹ́ kọlọ̀rọ̀ sí ẹ̀dá tí àwọn fi ṣe ẹni àbáfẹ̀yìntì ká mu dídùn ọsàn tí wàá ń fún ní kíkan mu nínú àwọn táwọn ní kó mójútó ìdánwò WAEC àwọn ní kí wọ́n mójútó WAEC àmọ́ nǹkan yẹ̀ ẹ́ lẹ́ndì WAEC wọ́n pé gbogbo wọn pátá ni ó jẹ gba òfin níwájú òfin ṣé wàá rí o lórí ẹ̀sùn pé àwọn èèyàn kan wọ́n sọkọ̀ bákùn gbé ọ̀rọ̀ sí ẹ̀sìn ní apá òkè ọya ilẹ̀ gẹ̀ẹ́sì ti ní àwọn tí wọ́n dájọ́ kú fún àdàbà ń pò gèdè bíi pẹ́yẹlé ò gbọ́ ẹyẹlé àwọn gbọ́
ní the United Kingdom àwọn kan ti rí ni o àwọn ń wo nǹkan bó ṣe ń lọ ní Nàìjíríà lórí ọ̀rọ̀ oní blasphemy yìí dé ojú ìwé keje ìwé ìròyìn Punch fún tòórọ́ òní ní ọkọ̀ eléyìí sí. Hello. Ẹ káàárọ̀. Adékọ̀míkẹ́sì láti Ìjẹ̀bú. Láti Ìjẹ̀bú lẹ ti ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni. Ọ̀ya. Ní àwọn ọlọ́pàá tó gbọ́n mú ìdáhùn owó ẹ̀sìkì fún wọn lọ́wọ́ ìlàfẹ́ dásí. Àmọ́ bó ṣe mú ìdáhùn kan ní owó ẹ̀sìkì. Bó yẹ kó ṣàlàyé fún wa pé ti ẹ̀sìkì tó fọ́ sẹ́ẹ̀lì àbí báwọn ẹni pé tó ti ẹ̀sìkì. Wọ́n ti ṣàlàyé fún yín ẹ̀ bọ́yẹ̀ yẹn ọ̀gbọ́n ni wọ́n ní arákùnrin wọn fẹ́ mú lọ bí tí ó ti wẹ̀ ni lọ́ba tọ̀ pọ́rọ́ lọ́ba bọ́ mọ́ wọn lọ́wọ́ ṣé kò ní wẹ̀ ni. Hello, Dr. Bayo. Hello. Àríyá Tẹ̀dẹ̀gbà yẹ kú iṣẹ́. Ẹ káàbọ̀. Àtìlẹ́lẹ̀ ṣe látàkì mọ́rin ni. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Mali. Nígbà tí gómìnà president yẹn tó ń ṣe ipò lò tí àlàáfíà ìjọba ń bẹ̀. Gbogbo àti ń sọ̀rọ̀ pé kí wọ́n ṣe pé kí wọ́n ṣe láti fi láti pèsè àkíyèsí kó ṣe tó tọ́. Nígbà tí àwọn kan wá ṣe láti jẹ́ kí àlàáfíà òjọba dóòmù mọ̀ pé mílítírì ó máa ń le bákan ṣùgbọ́n àwọn náà mọ tó yẹ kán sí kí ó yẹ ká ṣèpàdé pẹ̀lú wọn ni tó dà wọ́n fi lè conduct sí fresh election wọ́n á dẹ̀ lè mọ ẹni tí ó kì í ṣe wọlé ọlọ́run á kọ́ àwọn aṣẹ́kù sí. Àmín. Ní Gombe ọ̀rọ̀ ti di gòbe àwọn akẹ́kọ̀ọ́ onípele kẹta girama SS3 ni wọ́n ti ṣàyẹ̀wò fún lẹ́sù wọlé bẹ̀rẹ̀ wáyéèkì wọ́n ní wọ́n ti gbé jombo COVID-19 o méje nù wọ́n ní wọ́n sì ń yẹ̀ wọ́n lọ́wọ́ pé nǹkan ti kán sára àwọn ilé báyìí ní Gòbè. Ẹ jẹ́ àtún ojú òpó òun. Hello. Ọpọlọ ní òní ìjọba gọ́tàì láti ìpínlẹ̀ Ọ̀ṣun níjọba ìbílẹ̀ Ìṣọ̀kan nílùú lókè àlàáfíà. Tí igi bá wọlé jí tòkè ẹ̀ la kọ́kọ́ gbé gómìnà Èkìtì dáa ṣùgbọ́n kí wàá tàkó ìlọyẹ kí ọmọ fẹ́ǹsì yántà ń pè fún ọ ntọ́ bá kàn nẹ́ka ṣe o orílẹ̀-èdè yóò ní dàrú o. Ẹ ṣe àdúpẹ́ ọ̀hún ẹ̀jẹ̀ àmọ́ lọ́lé ìyókù ó di ní ọ̀la pẹ̀lú ògo Ọlọ́run bá ń gbà tí ikọ̀ mi yóò túnmọ̀ gorí àtẹ́gùn fún Ajaabale ìròyìn pẹ̀lú ògo Ọlọ́run bá yóò tún fa kìkì lẹ́ẹ̀kan sí i tí ní tòótọ́ Abọ́ládé ọmọ Sàlámì tí ò ní ṣe tí ó boko bàbá rẹ̀ jẹ́ ire o. Adébáyọ̀ Fálékè lórúkọ tèmi kàkà kí Olódùmarè tí ń fìgbà gbogbo fọn rere sétí ayé lórí ojúkojú bó bá di ní ìyálẹ̀ta aago 11 kọjá ìṣẹ́jú díẹ̀ ní ẹjẹ́ àpàdé ọ̀rọ̀ ọ̀tún jábọ̀ ẹ̀lẹ́mbẹ̀hùn. Ajaabale. Fresh 105.9 FM, your feel-good radio.
corruption seems unstoppable. The hardship is unbearable, it's unbearable. What thing we go do? Lord, I cannot take this pain no more. Shine like this, we go there. From the Southwest Political Headquarters, where we report to you this side. Good morning. Welcome to your number one, highly informative, quite educative, and also authoritative when it comes to COVID issues in our land. Fresh FM COVID-19 Situation Room. I remain your the Mayor Brown. Good morning. Good to have you with me once again. Always my pleasure. And of course, live in the building, we still have my lieutenant, the one they call Chiquito. Good morning, Chiquito. Good morning, sir. So, salamu alaikum jama'a Hausawa, da fatan kun tashi lafiya, ina kwananku. To, yau rana gamuna nunzo yau daga Fresh FM Ibadan wato suna kira ko da mai kazo an fika tumbengiwa. Suna na Chiquito ne ga ogamu a cikin taikin mu ga akwai bako a cikin taikin mu yau insha Allah za ku yi sauraro lafiya. Dan Allah dan Annabi ku yi abin da sun ciye ku yi. Igbo bigbo ekene mono n'ụtụtụ a ebe ọbụla n'ụlọ ana m asị mma ekene dịrị Olisa bi n'igwe na ihe niile ọ na-emela anyị abịakwa n'ọzọ ka anyị si abịa anyị ewetala ụlọ egwuregwu anyị ebe anyị na-akọwa ihe gbasara korona ọ bụrụ ọsọ mụnwa na ebe a anyị nwere nna anyị ukwu Isaac Brown anyị nwekwala ọbịa mana ana m asị unu dodo mebe na ife asị anyị mebe Igbo bigbo na-egenu ntị mmanụ. So much for us to talk about this wonderful morning. Let me inform you that the full team of Oyo Subeb, they are very much live in the building with the chairman himself, Dr. Nurini Adeniro. We'll be looking at the updates, especially when it comes to basic education in our state. This pandemic, as usual, our focus. Remember, in the last couple of weeks, we've always had the big boss at TESCOM. They are still very much active as you speak. I'm aware of the CBT exam ongoing, and today we want to look at what is playing out when it comes to basic education in our state, especially during this pandemic. I'm aware some couple of images flying online as regard the deplorable state of some primary school in Oyo State. We'll be finding out from the chairman where efforts by this current administration stand when it comes to rehabilitating our school. Remember, they're also building some where things stand as regard works on those projects. We also like to know this wonderful morning. I'm aware at the point in time, the last time the chairman came here, he spoke about the plan to engage and employ non-skilled labor. I remember the last time he said he visited some couple of schools ahead of reopening. He mentioned they did observe that in some schools they don't even have guards, right? And that Subeb was looking at the possibility of fixing those sectors. How far have they gone? We want to know. Let me quickly remind you that I'm sure this information will interest you because he was here a few days ago and he raised. We are looking for job all over, and at the COVID-19 Situation Room, anything that will help our people overcome challenges of this COVID-19 is always on our front burner. It interests us a lot to find out how people can be taken care of this pandemic. Remember, on Tuesday, we had the chairman of the federal government extended work program. We've been told they'll be employing 33,000 citizens of Oyo State on the scheme at 1,000 per local government. And I've been getting all sort of calls and inquiries as regard that exercise. It's official. It kicks in today, this very morning. And he joins me live via telephone. He will tell us because we read this news report about the fact that some at the National Assembly, opposition members are claiming that the 30 slots given to them
seem not to be good enough. So where does things stand? Okwe Salami joins me live this wonderful morning. Hello, good morning. Good morning, Isaac Brown. How are you? I'm all right. Thanks so much for joining us. Yes, sir. Yes, could you confirm what you said here on Tuesday, that the recruitment of 33,000 people in the state, you said people should go to local government to pick up forms. Is that holding this morning as I speak? Yes, it's holding. The government knows it and have visited some local governments within Ibadan metropolis this morning. There is presence of security in North local government. So, and I'm getting call across to the Okeogun and Ogbomoso as well. Could you confirm, because people are also telling me, what happens to LCDAs? Do people still need to go to LCDAs to get the form, or they have to go to the substantive local government? No, they need to go to their main local government area, not LCDA. Okay. The exercise is taken up in local government, not LCDA. So for folks listening to us who want to pick up those forms are only available at the local government. Substantive. Yes. That's the constitutionally recognized local government, right? Yes. Local government area. Now, help us make sense out of it. I want to about local government. No. Kò sí nítorí ju orúkọ wọn local government tí wọ́n wà. Address ilé wọn. Telephone number wọn. Ìwé tí wọ́n kà àtọjọ́ orí wọn. Ọwọ́ nǹkan tó bá ti lè rántí yẹn. Tí wọ́n dẹ̀ gba fọ́ọ̀mù tán bá filẹ̀ kan filẹ̀ lójú ẹsẹ̀ ńbẹ̀ tí wọ́n bá filẹ̀ lójú ẹsẹ̀ kan má jòjò lálọ́ tí wọ́n fi dá padà síbẹ̀ tó rọ́jọ́ méjì ni a yà sílẹ̀ fún iṣẹ́ yìí. Òní àti ọ̀la. Ṣé fọ́ọ̀mù yẹn ṣó ọ̀fẹ́ ni àbí àmọ́ máa sanwó? Ọ̀fẹ́ ni ẹnìkan kò ní san sílẹ̀ kan fún. Dé local government àwọn official ND National Director of Employment wọ́n ti wà on ground tí wọ́n fún àwọn èèyàn ní fọ́ọ̀mù. Ibi tí wọn bá tí ì dé bóyá torí distance àbí nǹkan but èní ni ó bẹ̀rẹ̀ ní gbogbo local government. Ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fi dá wa lójú pé ààbò tó péye wà fún àwọn èèyàn tí ó lọ gba fọ́ọ̀mù. Kẹ́nìkan kọ́ mọ́ bẹ̀rù pé àtòun bá lọ bẹ̀ àwọn kan jàgídíjàgan kò lè sí nǹkan bẹ́ẹ̀ ní gbogbo 33 local government wa. Àwọn kọmandáǹtì Nigeria Civil Defence náà àwọn náà ti fi dá wa lójú pé àwọn èèyàn wọn wà ní gbogbo local government láti rí pé ààbò tó péye ó wà fún ẹ̀mí àwọn èèyàn wa tí wọ́n fẹ́ lọ gba fọ́ọ̀mù yìí. The news report that we are hearing that members of the opposition at the National Assembly rejected the offer of 30 slots per legislator. Báwo ni yẹn ṣe fẹ́ affect tó ń ṣẹlẹ̀? Àbí kò affect àgbà fọ́ọ̀mù? Kò lè affect àgbà fọ́ọ̀mù sẹ́mọ̀ pé ọ́fíìsì mínísítà fún ìgbanisíṣẹ́ state minister ló wà tí ó ń darí kíní yìí. So tí àwọn legislator position bá sọ pé àwọn ọ̀fẹ́ kò lè dá dúró. Wọ́n ní tààtì yẹn ti kéré jù fáwọn. Muhammadu Buhari ló fẹ́ ṣe ètò yìí fún àwọn aráàlú pàápàá jùlọ àwọn tó jẹ́ mẹ̀kúnnù nílùú níjọba sì kíní yẹn fún pé káwọn náà lè rí nǹkan kan káwọn tiẹ̀ rí pé ọjọ́ náwó sáwọn àwọn mẹ̀kúnnù ni wọ́n ṣe fún láti lè pé kí wọ́n lè fi rí nǹkan tán náà gbà lórí ọ̀rọ̀ dààmú fìdí tó bẹ́ẹ̀ lómi ẹran tẹ́lómi fi ń ṣòwò ju bí 15,000 lọ ẹlòmíì tí fi ń ṣòwò kò dógún 1,000 lọ nígbà tí ọba jáde lọ́sẹ̀ kan ọ̀sẹ̀ méjì ó fi tán ẹ̀yin náà ti pé ń bi tẹ́yin náà ti wá ẹ̀yin náà ẹ̀mú yẹ̀yàn báyìí wá ṣùgbọ́n ààrẹ ló gbétò yìí kalẹ̀ fún àwọn aráàlú. Ẹ sọ fún wa níjọ́ Tuesday tẹ́wá bí wípé àwọn 1,000 tẹ́ máa gbà ní local government kọ̀ọ̀kan àti Igbo àti Hausa àti Yoruba àbí. bẹ́ẹ̀ni ta. So Hausa náà lè lọ bẹ̀ sí kó gba fọ́ọ̀mù Igbo náà lọ bẹ̀ ó gba fọ́ọ̀mù àbí. Igbo lè lọ bẹ̀ kó gbà. But wọ́n láti gbé ní local government yẹn. Wọ́n láti gbé ní local government yẹn kó lè rọrùn fún wọn torí iṣẹ́ tí wọ́n mọ̀ ṣe tí wọ́n bá máa tún fi owó wọkọ̀ nínú owó tí wọ́n mọ̀ gbà níjọba fi ní pé tí wọ́n forúkọ bí tí ń gbé lẹ̀ yóò lè jẹ́ pé yóò lè tẹ̀lé ọdún tí ó ti ṣiṣẹ́ tí owó bá dé wọ́n lè fowó ń ṣe nǹkan tí wọ́n bá fẹ́ fi ṣe. Èló lẹ́lẹ́mọ̀ san fún wọn lóṣooṣù. 20,000 níjọba ti ṣètò sílẹ̀ pé wọ́n máa gbà lóṣooṣù àwọn tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ yìí. Well, I think we will have to leave it at that. Thank you so much. Now you know, you've heard on Fresh FM. You can go to any local government now and pick it up, right? I hope this will assuage challenges of our people who are jobless now and pick up the form.
and pick up the form. Thank you so much, Ope Salami, the chairman of Federal Government's extended program. He's been speaking with me live. You heard now. The forms are out. It's real. Let me welcome the chairman of SUBEB, Dr. Nurini Adeniro. Good morning, sir. Good morning. Good morning, Nigerians. I must also thank you because you are one top government officials in the state that hold dearly invites from media organization, and I sincerely do appreciate that in you. You're always willing to engage, always willing to embrace. Let's get it started. The biggest news a few days ago from Oyo State Minister of Education that has to do with the ongoing exams, especially at the primary school level, which we had, and we saw the release, had to be shifted. Government told us that the reason why the shift is coming has to do with the clash between the proposed exams, school start exams, and the ongoing WAEC. You want to shed more light on that, sir? Yeah. As a responsible government, we have to ensure that every aspect of our life is adequately taken care of. I'm happy to say that the Nigerian students today are writing exams, principally owing to the doggedness and the sincerity of the Oyo State government that our students will write WAEC exams. And one can say that Oyo State was actually set the pace on this issue. At first, the federal government said, no, the Nigerian student will not write WAEC. But the Oyo State government said, we are ready. Our student will write WAEC. We thank God that we are writing that WAEC exams. So you will understand with me, the WAEC exam, they have their timetables, and they are going to write these exams. And the exams, they have started writing. They wrote mathematics, and I think they've also taken economics and some other science subjects, the practicals, and all. They have started. And the main reason why this the common entrance exam have to be postponed is that for the common entrance exams, secondary school buildings, secondary schools are being used as centers for the common entrance exam, not the primary schools. So if you are using secondary school, and don't forget that this is the era of COVID-19 where social distancing and everything is allowed. So it then means that virtually many of the classrooms in some of our secondary school buildings will have been occupied by those people writing WAEC exams. If you now say, okay, let the common entrance also go at the same time that they are having serious exams at secondary school level, at WAEC level, then that may not work. So that was what was discovered, and that was what led to the government postponing the common entrance exam. It's not only the common entrance exam that was postponed. Don't also forget the entrance exam into the School of Science, which is also being handled by the Ministry of Education, was also postponed. So to a later date, for the purpose of balancing on all these our examinations. Our own exam, the examination for our pupils, because it's not our exam, but the exam is for our pupils. So we are the owner of the primary school pupils that wants to transit to secondary schools. They are the one writing the exams. But the exams is being organized by the Ministry of Education. It's still the same government. So that our own exam has now been shifted to Saturday. Examination for our pupils has been shifted to Saturday. If that exam is only today, definitely I will not be here. Absolutely. Because I will have been on the field monitoring. And I also want to assure that at SUBEB, we have divided ourselves into teams that will monitor the exams in all the 5 zones of Oyo State. The Ibadan zone will be led by my good self, which will cover Ibadan City, Ibadan Left City. Then the full-time North will lead the group or the team that will be monitoring the exams at Oyo North. That is Okeogun zone. So then the full-time South will lead the team that will monitor exams in Oyo zone. That is the full-time North will lead Okeogun. The full-time South will lead the team to monitor exams in Oyo zone. While the executive secretary of the will lead under quality assurance of the board will lead it.
team that will be covering Ibarapa zones. So we have prepared ourselves for this monitor, and all of us will come back to give report on whatever the situation that we meet on ground at that exam, to ensure that everything is complied with the COVID-19 protocols, and to ensure that there is no issue with some of our pupils that will be writing these exams. So the main purpose of postponing the exam is to enable the WAEC exam to go smoothly, and to also enable our pupils to be able to have opportunity to write exams in a very peaceful and free atmosphere without any problem. I'm aware that as we speak, you've garnered experience in the way you have conducted the ongoing WAEC at that level. If you look at the age difference, folks writing WAEC now, they're relatively older, and they can own their action. But when it's going to come to the primary school, which is your purview, we are talking about young people. You know the age bracket. I know there's a template that is already in place now. How do we tap into it and ensure that parents listening to us, by the time they release these young lads, right, who are going to be transferred from primary 6? How do they ensure that? How do we get guarantee that the atmosphere, the condition at which they are going to write these primary school exams will be completely devoid? Because they could be rascally because they are young. Are those things factored in to give assurance about the health of these kids when we allow them to write these exams? Yes, thank you very much. Don't forget that after the lockdown, the general lockdown, Oyo State also set the pace by ensuring that our schools are reopened. And also, I want you to also remember that when the schools reopened, myself and my members of my board and the management, we went around the entire zone. I gave the report. You did live here. That was true. So most of the things we saw there, the areas where we need to do some corrections, we have done that. And apart from that, our officials at the HUBAs kept monitoring some of these schools even while they were preparing. And don't also forget that it is these same primary 6 pupils that were allowed to resume. And they were allowed to resume on the strength of the fact that they were to prepare for this common entrance. So they are already used to the protocols, and they have been wonderfully supportive and cooperative in this aspect. Because virtually all the places we went, no child will be allowed without the nose mask. No child will be allowed into the school without the nose mask. And each of the school has bucket of water, soap with which to wash their hands and everything. And that must be done and observed before any child is allowed into school. I told you on that there was just a school, you around the Shokun area, that I saw a child. Mask. Not only the mask. Was the only person that we saw during that entire tour. And we asked, he said he forgot to start home. Then I blamed the teacher. How will you allow this is a girl? How you allow this girl to stay in the classroom without the nose mask? He said she has it. We sent the girl out immediately. That please go home. If you have the nose mask, go and use it and come back. But all the children, all the students we met, assured and gave us the fact that they all wash their hands before and we saw the bucket of water and the soap with which they are washing their hands. And also, we also ensure that each of these schools have they have a particular room separated in case there is any need to isolate anybody. Some other person will be removed from among makeshift isolation center. Kind of isolation room. So we are isolation room. We are and we also. They work with the health officials within the local government state that doesn't have a center. So from there, they will link up with the appropriate authorities taking care of this special health challenge that we are facing. So that provision is already on ground at various schools. And in on the date of these exams, more hands will be on deck, and that is also explains the reason why we are sending teams to different zones. Because the exam will last for like maybe 3 hours, everything and all. So if you say, okay, a whole team will take off from Ibadan, we'll go to Oyo, we won't be able to do that. That was why we decided to divide ourselves into various teams. So that those that will go to Okyogun will leave as early as 6. Before 9, they are there. So when they are there, they will resume with them and monitor what they are, and they will ensure that things are in place. Ditto for other places too. And those of us in Ibadan, because we have a lot of places to cover in Ibadan City and Ibadan City, that's a total of about 11 local governments. So, and we make sure we touch all these local governments to know exactly what is happening. And if there is anything, we can call ourselves and say, okay, these are the things. So we hope and have a very strong belief
and high conviction too that everything will go on smoothly without any problem. And in case there's any challenge, I think we'll be up to the task to handle the situation. One of your findings, in the last time you came, when you went visiting some of these schools, you said you did observe that there are some schools that seem to lack some basic manpower, especially in the area of security guards, and that you are already working on ensuring you get folks to ensure that these schools are well secured and are well protected. How far have you gone? And I'm also aware that conversation the last time you came led to what you said about the possibility of recruitment at SUBEB level. Where does things stand as regards that, sir? Thank you very much. I also want to remind you that I said we Yoruba people will say Akinko Igimeji Bonale Kana. It is still the same Oyo State government, and the same set of people are the people applying for this job. We have started our own processes, right? I mean, the preparatory level now. We are going to employ teachers by the grace of God. We are going to primary school now. Public primary school. Okay. And we are also going to employ security guards in our schools based on what we said. It was not only me, even the one conducted by the governor, with myself, the chairman TESCOM, Honorable Commissioner for Education, as member of governor's team, we also saw this. The governor saw it. And we discussed together that, yes, we need to do these things. Because at times you make provision for facilities in schools, only for hoodlums or vandals to just go there and carry them away. And this alone will continue to affect the operations of the government. So we have to do something. First and foremost, what we have also decided is that we realize that some of our schools don't have fence. To the glory of God, the issue of provision of fence for our schools, we have started with this new with the 2019 intervention project, which advert is out, is about to close. Okay. So those interested are already picking up the tender. Prospective contractors. Yes, they're already doing that at their proper places. Okay. So we have picked few schools as template to. You want to weld them up, right? Yes. We feel, and the schools we pick cut across the different zones. We pick from Badon, Ogbomoso, and like that. So that by the time we do that and we see it, we'll say, okay, subsequently, we can now then decide to see, or we can decide to continue to fix this other fence. And don't let me deceive you that when we put fence, we have also, that measure will at least prune down the range of invasion into schools. So that one is there. Then the issue of the security, the government no doubt will employ security, but this arrangement too, by the time it comes up, is going to be localized because we want the people to show a kind of responsibility for the government project in their domain. So the people around, they are the ones that will supply us with security of their of the schools in their area. So we put up measures to ensure that we achieve that. So when the personal interest will be there that this is my school, this is the school in my area, this is the school in our community, to ensure that nothing happens. And those vandals and hoodlums that are vandalizing our schools too, they are members of the same committee and they know themselves. However, at our own end at SUBEB, we already have a kind of synergy with the civil defense, then NSDC. Thank you. The civil defense and other security agencies. We even have a kind of synergy with the SSS and the police, and we have done this to ensure that they assist us in some of our schools. They have their divisions virtually in every part of the state, and we are also engaging, for the time being, we are engaging the vigilantes in each area, so that these schools will be present. Because this school, though they will see it as a government property, but it belongs to the people. Absolutely. So everybody should take responsibility for that. So we are doing that. But the issue of the employment will definitely come up. And we're going to ensure that the issue of security, employment for security, is localized. It's not a situation whereby somebody will be living in
challenge here at around the Ifele area, I will say you should come to Agudi to come and do security job. No. So it's going to be localized, and we believe that by the time we do that, the issue of vandalism and the issue of destruction of our properties in schools will be completely reduced, if not totally exterminated. One of the talking points the last time you also came has to do with the ongoing rehabilitation and of course building and reconstruction of fresh new schools. Where those works stand will be next after this break. Stick around, please, don't go anywhere. Fresh 105.9 FM, your feel good radio. Wake up, nothing can hold us. Get up, born to wear the crown. Breakfast your day, every day, with the nourishment of malt, milk and cocoa and the delicious taste of Milo. Let's go. Nestle, good food, good life. My name is Shade, but since I start my Express Point, now happiness be my name. Now here all area people they call open account, deposit, withdraw, send money and do other bank matter. You too fit enter your new level. Go any EcoBank branch to register as EcoBank Express Point agents. EcoBank, the Pan-African Bank. Wash and scrub your toilet. Still not clean. Use bleach and use the detergent. Still not clean. Use Happy Toilet Cleaner. Cleans 10 times better. Get rid of germs and stubborn stains. Save my money today. Keep it white, keep it fresh, keep it germ-free. Harpic kills 99.9% of illness-causing germs in toilets. Grab a Harpic today. White, keep it fresh. Wake up, nothing can hold us. Get up, born to wear the crown. Breakfast your day, every day, with the nourishment of malt, milk and cocoa and the delicious taste of Milo. Let's go. Nestle, good food, good life. It's the new definition of cool. Stay fly with the new Oppo A92. Click, take a picture. A 48 megapixel quad camera is right with you. Never run out of juice. The 5000 mAh battery takes hours of use. Plus 8 gigs of RAM, that's a high performer. The Oppo A92 is out, go order. Flaunt your A moments with the new Oppo A92. Available at all nationwide authorized retail outlets. You heard? Oppo. Still here at Fresh FM COVID-19 Situation Room this wonderful Thursday morning. Let's take a listen to what we've had in Hausa and Igbo. To, mutane na salamu alaikum kunji okwe salami akan aikin gwamnati tarayya. Okwe salami ya ce sun fara ta tara sari yau a duk karamar hukumar mulki ta jihar Oyo. Ya ce fondin kyauta ne, babu wanda zai biya kudi kawai, cuta ne dan Allah dan annabi. Dan Allah ku je ku karbi fom din, saboda gwamnati taraya sune su kawo wannan aiki mai kyau. Alhamdulillah. Akwai mutane Subeb a cikin taikinmu da kuma ogansu shugaban Subeb, sunan shi Niyi Adenira. Isaac Brown ya tambaye shi, game da jarabawa suka fara a jihar Oyo yanzu, shugaban Subeb Niyi Adenira ya ce Nureni Adenira. Sorry, Nureni. Is that an Hausa version of Nureni? Dan Allah dan Annabi sunan shi Nureni ne ba Niyi ba ce. Nureni Adenira ya ce gaskiya ce sun fara jarabawa a nan jihar Oyo, ya kuma ce gwamnati jihar Oyo ta jinkirta jarabawa shiga gama gari wanda muke kira common entrance, cewa gwamnati ta jinkirta jarabawa saboda wayek. Isaac Brown kuma ya tambaye shugaban Subeb Nureni Adenira game sun shirya yada za su shirya jarabawa shida.
shugaban subeb ya ce suna da bokiti na ruwa don yara su wanke hannuyensu kuma suna iya amfani da abin rufe fuska ma. Shugaban subeb ya kuma ce za su dauki malamai da masu gadin insha Allah. Ya ce suna yin hakan ne domin kiyaye amincin makarantu gwamnati. Dan Allah dan Anabi ku yi abin da sun ce mu yi. To, Igbo Igbo ekene m unu n'ụtụtụ a. Unu nụrụ olu unu nwoke nke a na-akpọ Okpe Salami. Okpe Salami gabara n'iru si na ya bụ ọrụ nke gọọmenti obodo Naijiria na-ewepụta na ha bidogo na ya bụ fọọmụ taa. Na ọ ga-adị mma onye ọbụla kaba arụ ka ha gaa na nke ndị oyibo na-akpọ lokal gọọmenti ka onye ọbụla gaa ebe ahụ gaa na-anara ya bụ fọọmụ maka ọrụ gọọmenti chọọ inye ndị mmadụ. Ọ gakwara n'iru si onye ọbụla rute ebe a enwere onye na-akwụ ụgwọ maka na ihe niile a eme maka fọọmụ bụ free. Enwere gaa na biko dododo asị aya na ndị Igbo aya na ndị Awụsa aya nakwa ndị Yoruba onye ọbụla gbaa ọsọ ga-analụ fọọmụ nke ya. Anyị nọkwa ebe a ọ bụrụ ọsọ anyị nwa n'ebe a mụ na nna anyị ukwu na ebe a na ndị subeb ha bịakwara ebe a onye isi ndị subeb nke a na-akpọ Nureni Adeniro ọ nọkwa ebe a. Isaac Brown gabara n'iru jụọ ya ajụjụ maka ya bụ exam a na-eme maka n'ime obodo. Ọ gabara n'iru si na ha were nke a na-akpọ common entrance tinye n'azụ maka na ha chọọ ime nke a na-akpọ WAEC nke ndị ike na-eme. Ọ gabakwara n'iru si na WAEC a na-eme na ebidogo ya nke bụ common entrance ga-abịa mgbe ha kwadoro ime ya. Isaac Brown gabakwara n'iru jụọ ya bụ onye isi ndị subeb Nureni Adeniro ọ si ya ka ekwanụ maka ka ha si kwado nkwado maka ụmụazị chọọ ịbata na-eme exam. Ọ gabara n'iru si ha dobere bọket na skuul niile tinye mmiri n'ime ya ụmụaka ya na-akwụ aka a ga na-emekwa ịfụ na ha ya eyuzukwa nke ndị oyibo na-akpọ face mask ka e were na-ekpuchi imi. Nureni gakwara n'iru na-ekwusi na ha chọrọ ime gịnị nabata ndị nkụzi nke ndị oyibo na-akpọ teachers na ndị na-eche nche nke ndị oyibo na-akpọ megats na ka e were na-elozi anya na ụmụ akwụkwọ nke gọọmenti nwere n'ime obodo Ọyọ. Igbo bụ Igbo biko na-egenụ ntị na ya emechabe mma mmanụ. Still here on Fresh FM COVID-19 Station Room, Dr. Nureni Adeniro, our guest this wonderful morning, the executive chairman of SUBEB. Before we went on break, I was raising the need for you to update us where things stand as regard what you said the other time, rehabilitation efforts of SUBEB when it comes to schools rehabilitated in Oyo. I must commend you again for the prompt job you did at the school at Ologunweru. In the last few days, another school is trending somewhere in Okebola, in Okeado Ibadan. The roof almost gone. So, as we speak this morning, I'm interested in numbers. How many schools will you say the state government and SUBEB you've been actively involved in at rehabilitating? And I'm also aware a lot of jobs being done, some before you came in. And I remember you held some of those contractors, on the jugular. Well, I'm sorry I don't have the figures here because we have to tell ourselves lies, but definitely we have them. Because I thought I was coming for COVID-19 discussion and also. With your advantage, since you are here. Yeah, but regardless of that, I can conveniently tell you that on a daily basis we continue increasing the number of what we have been able to do because we are not resting on our oars. I'm aware, as a journalist yourself, you see some of the things that we are doing. But like I said, the correct fact and figure, because it's better not to give figures rather than giving wrong figures. One can be taken up. But I can tell you authoritatively that we have increased in the number of jobs that have been completed as against what we had as at the last time, because we are already where we will continue to monitor and ensure that people are doing their work. Like you observe, some of the projects that have not been completed, that were given out by the last administration that have not been completed, we held them by the jugular, yes, to complete the job. And we also use this medium too, to say that those that have been recalcitrant in terms of not responding, so we take adequate steps to ensure that we withdraw that contract from them, we follow the due process, we follow the provisions of the law
to withdraw that job from them and give it to those that are interested. And what we need to do is we want to evaluate what they have been able to do, how much they have taken so far, what is left for them to take. If what is left for them to take is enough to complete the work, we'll just revoke the job and give it to whoever is going to do it. But if they have taken more money than what they have been able to do, legal procedure, legal means, to make sure that we get our money back from them, to ensure that that work is done. The reason is that this is COVID-19 pandemic era. Social distancing is very key. Yeah. Oh no no, girl you looking so fine. Everybody just talk about you. No no, even for your streets all of them. Everybody just yarn about you. No no, I can't wait to meet you, baby. Oh no no, even for your streets what they say all of them just yarn about you. Idi okay, my oh my idi okay. I tell all my guys need the okay. I'm on the show though I look okay. Just want you to know that I'm serious. No mind these other fake niggas, they on serious. Niggas too slow, I'm fast and furious. I'm getting that cheap, I'm a genius. I'm on me, I'm on another level though. I'm on me, I'm on another level though. Niggas wanna come back to my tempo. They can't come back to my tempo. Cause they don't understand my level, they don't understand. Niggas cannot comprehend the level though. Niggas cannot step up to the level though. Cause they went level on my level though. So fine, everybody just talk about you, no. Because we already told those contractors that got jobs that were successful in the bidding process, look, there's a new sheriff in town, and this is what we want, and it just. Just like we done to the four class, a lot of that is, but I can always get you that will be correct because I don't want anyone not speculative. Yeah, so they don't just begin to take you up honestly. That is that. And as we speak, our is earlier on that we are also working on. Rather, we have about in that advert, I think we have about 66 renovations that needed to be carried out in different schools, which are stated in the advert. It's an open something, and our. The process of getting contract in Subeb is a transparent one because there are lead-down procedures which you have to follow. Some people said we are not on Twitter and you want to know about. I say the issue of a contract is not debated on the social media. It's not on Twitter. The extant laws need to be followed, and if you have anything, come to the appropriate department. Everything is open. So. We have about 66 of schools to be renovated. That will be stated, right? That will be updated, and those schools are already stated there. Then we have for about 28, I think 3 classrooms blocks, and like that we have all of them. They are already stated in the newspaper. Those that we want to do this year. If by the time the bidding process is completed, the work will start, and that one will be done. And that's for 2019. With great thanks to the Oyo State government led by Engineer Seyi Makinde, His Excellency. So for paying our matching grant promptly, because that is what is enabling us to do this work. And I want to assure you that the 2020 intervention too, our governor is already working on it for us as well. And I also need to say this, as for the effort of this Oyo State government under Engineer Seyi Makinde, it's even the initiative of the governor himself that he doesn't want a kind of casual approach that is always being used, that you fix one block of classroom here, then the entire education family
the Commissioner for Education, the Chairman Telscom, the Chairman Subeb, with His Excellency, we sat down and we agree that we are going to do what we call a conditional surveys of all our schools, both public primary schools and public secondary schools, to know the state of affairs of their infrastructure. And what we are going to do subsequently is to ensure that, okay, if you pick a school, you don't need to build new classrooms if the existing ones can be read and still be made functional. So that will enable us to cover more grants in fixing our schools. Though, in principle, we have agreed on that. Then by the time we do the conditional survey, we will know the exact state of affairs in terms of infrastructure of each school. I thought the last time you came, the governor said, the last time you said I've already taken stock of some of these schools. Yes, we have done that. Challenges. Yes, I'm telling you now that this one is the initiative of the governor. Okay. That the entire education family, we now have to sit down. I'm not talking about Subeb again alone. The entire education family. So holistic now. Holistic approach. Thank you very much. That's the word you use. That we should use the holistic approach, and that you'll be interested that if there are some X number of schools in Oyo State, you want it to be said that during Engineer Seyi Makinde's first tenure in office, he has been able to fix so wide number of schools. People will be able to see, and they will get that these schools has been fixed. It's not a matter of rehabilitating one classroom, a block of classroom here, another block of classroom, whereas this particular school still has some other issues. So that is the approach we are now taking. Are you also capturing, because it's always a very, very, nauseating when you go via social media, and of course sometimes mischief, sometimes real. And we see pupils sitting down on the floor. We see pupils writing, on stones. Yes. You may have the block. If you don't have the chairs, if you don't have the table. Yes. So are those also part of what you also, working on? Let me first of all say this: wherever we are giving them a new classroom, we don't expect to construct new classrooms and for the classrooms to be empty. So new classroom that we construct everywhere, as we are doing up to date, goes. Do you agree? Goes with provision of. Is it illegal in Oyo State for parents to bring in chairs and tables for their wards? We read a lot. Or do parents still bring? Parents still expected to bring in chairs? We are not saying and tables. We are not saying parents should bring chairs and tables for their wards. The government, as a responsible government, is ensuring that we do our own responsibility. Let me give you an instance. There is a school at Egbeda Oloba. It's a secondary school. So we got information that the children, the students were sitting on the floor, they were writing on stones, just like you said. That information came. I went there myself. I got there and I confirmed what was posted on the social media, and then I promised them that we are going to get them furniture for that school. It's a secondary school, junior secondary school. So thereafter, we supply them with furniture. You can go and confirm. And I also look at the situation. The number of this was before the pandemic. Why won't headmasters? Why won't headmasters and principals, sir? Why must you get those such information outside? Don't they audit and link up with you to know the challenges they have in their schools? Some of them do. Okay, sir. Because most of the projects you see that we try to those 66 only making reports, they will supply us with the pictures of the schools. And you and I will know that if previous administration in previous years have been doing this thing gradually, it won't be as much as but that is it. We have to. Election has settled that. People felt they didn't do it. That's why they voted you in. Yes, and we have started doing that. But people should also know that we have started and we are working, and the results are obvious. So and we'll continue to work to ensure that we fix everything. But it has to be gradual. So that particular school, when I got there at Egbeda, I also discovered that they
Everybody's just the yarn about you, no. I can't wait to meet you, baby, oh, no. Even for your streets, why be say all of them is just the yarn about you, no. Girl, you looking so fine, everybody just talk about you, no. Even for your streets, all of them, everybody's just the yarn about you, no. Of whatever we are doing in terms of renovations and constructions, that is the law. So, but the other schools also need to be fixed. So the Ministry of Education is also working. So they have to know where they are going to, so that we won't put a school here. And the Ministry of Education will also go there, whereas there are some schools that intervention. So that kind of holistic approach. And by the time we finish the holistic conditional survey, that is when we will be able to come out, maybe at the end of 1 year, 2 years, we will now say, okay, in Oyo State, there are so number of schools. We have been able to fix so number of schools. And at the end of the first tenure of Engineer Seyi Makinde, we will all be proud to say, okay, during the first tenure of Engineer Seyi Makinde as the governor of Oyo State, he has been able to fix X, Y number of public primary schools or public secondary schools. That is the kind of approach that we are using now. And I know that that will give us a better result. What a morning. Quite revealing with the executive chairman of SUBE. We will have a break. The line is buzzing. I know people want to talk to you. Let's have this commercial. We'll be back after this. Fresh 105.9 FM. Your feel-good radio. If you want to bet our keys, where they match every school. No, they slow down, no, just grab a crystal out. A goosey soup, ide. Half and soup, ide. Vegetable, ide. Ide. Now so, my people, El Crystal out na better swallow. With no sugar and you no get fat. Sam. El Crystal there for super oat, fufu and pando yam for shop when near you. El Crystal super oat, healthy food. Wealthy you. Me, I no go suffer. Hey, I must enjoy myself. Hey, as you dey hear my voice, so hey, I don dey happy dey go. I don dey carry shoulder because I dey jollificate with GoTV Jolly. Na over 68 world-class local and international channels dey this package. You sef fit enjoy Big Brother Naija, Africa Magic, Rock 2, Fox, TNT, CBS Reality, Da Vinci Learning, and many more. Better jolly and entertainment full ground for you. No do yourself as I dey yarn you now, make you quickly use my GoTV app for your phone to take connect to GoTV Jolly for only 2,460 naira per month. Comot from small ginger and jolly dey go. GoTV, live it, love it. Fresh 105.9 FM. Your feel-good radio. Of course, one issue when it comes to primary school teachers in Oyo, there's always in the news for as long as one can remember. I know it's even got to a point it became more of a political during the last election. The fact that primary school teachers in the states seem to be far behind when it comes to the issue of gratuity. I also remember all sort of stories about the fact that the reason why some government claimed they couldn't pay those gratuities and pension way back was because some people stole the money and they've been taken to EFCC. But we always tell gladiators when they come to us that the government is continuing. It's an excuse for you to continually say, oh, one particular administration, somebody stole. That's why you couldn't pay. Primary school teachers always in my mind. Some of them even came here during the election about the challenges they were having. Where will you say things stand this morning as regard issue of gratuity? Yeah, thank you very much. The issue of gratuity, well, you have said it all in terms of what happened to the last administration, to the extent that these gratuities were never paid, and that this present administration, under the leadership of His Excellency Engineer Seyi Makinde, we have shown more commitment by ensuring that the amount released by the governor of Oyo State to pay gratuities and the entire amount released for 8 years of the last administration. I think that's wonderful. Not only that, the government is systematic about it, because there are a lot of years
that are in arrears. And you see, it has to be systematic in the sense that you can't say, okay, if 2012, 2013 are yet to be paid, you can't say, okay, go and pay 2017 or 2018. So the government is clearing the backlog bit by bit up to certain years, and it will continue like that. But the only thing we tell people is that those that are yet to be paid, you should just be patient and trusting this government that will never tell them lies. And whatever the governor will do, or whatever the governor says, he does. And that is the major selling point. And integrity matters. So, and for as long as the governor has shown commitment by the fact that he has started paying them in lump sum gratuities. Don't also forget that he dedicated his salary. And if I have to speak in the language of my governor, he said he thought his salary was so much that it would create a serious impact. Though, as small as the salary was, he dedicated that also to the payment of teachers' gratuities. So, and I want to assure you that he has started paying and he has cleared some years, and it will continue like that. So people should just exercise patience